wájú ẹ̀ ṣe nínú gbogbo ẹ̀ pátápátá mo ti pinnu pé ire lèmi máa rí. Wọ́n rí ẹkún mo rí ayọ̀, wọ́n rí korò mo rí adùn, wọ́n rí òkúta mo rí iyùn, mo rí yòó mo rí yòó mo rí yòó mo rí yòó mo fi yùn ló ṣọ́ òkè mo rí. Àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ò pé káwa ọmọ ṣòro, àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ò pé ẹ̀sìn kan ò pé káwa ọmọ ṣòro, àwa ó ṣòro ilé wa o, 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 ẹ̀sìn kan ò pé ẹ̀sìn kan ò pé káwa ọmọ ṣòro, àwa ó ṣòro ilé wa o. Ẹ káre o orò dẹnudé ní akínyìn o ẹ ṣeun ẹ jèrè àdúrà yẹn gbà o akọ́dà àṣebà ṣẹ̀dá àṣebà o ẹ̀yin alálẹ̀lẹ̀ yìí bá yín o mo ṣe bẹ̀yìn aláṣekù o ìta abẹ́ ṣe lónìí ẹ jẹ́ ojú wa ṣe o kó má bù wá lọ́wọ́ abẹ́ ṣe bí wọ́n ti ń ṣe kó sì rí bó ṣe yà ó rí òfúrúgbà ọlọ́gbẹ̀dẹ ò bá rí òtòṣì àgbẹ̀dẹ ò fẹ́ wìrì sọ́fà ẹ̀yin àgbààgbà wòye ọmọ torí ìmìjà kọ yín alẹ́ mọ́ adéọbọ̀rún mi là bàbá ńlá bá wọn múlẹ̀ ló tún fẹ̀ ǹjẹ́ èmi ò ṣe múlẹ̀ mọ́ ìbálẹ̀ mi ò máa mu bọ́mọdé bá dalẹ̀ kó má dáfá ìjọ ọmọdé bá dáfá lọmọdé bá fá lọ. ǹjẹ́ àṣọrò fọmọdé yìí o òrùdẹnudé òrùdẹnudé òdẹnudé mo jó iyán máa bẹ̀ ní àti àjàní wọ́n ti dọkọ níyàwó àwọn sòsà orò dẹnudé fún wọn tẹ́ẹ̀sì gbọ́dọ̀ mọ̀ wípé ẹ gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀kúṣe gẹ́gẹ́ bí àṣàlú yìí ẹni bá ṣẹ̀ṣẹ̀kúṣe orò dẹnudé mu ọ̀sọ̀mọdé ni ọ̀sàgbà ni ńlọ́bà gorí ìwọ̀ mojo yanlá orò dẹnudé kó mu. Gbẹ́nu sí dáadáa o. Ìwọ olókùn o, ìwọ olókùn o, ìpọ̀sà ẹ̀ẹ́dẹ́ ìjayé pẹ́pẹ́. Odùduwà ti ṣọ́ wa lọ, ó ti ṣọ́ wa bọ̀, èèfé òmò orúkọ. Oyin èyí òṣìbàtà ilékè odò, ọ̀tá mi ẹ̀tọ́. Òyìnbó àwọn òde, ọjọ́ ìkúnlẹ̀ kò níṣòro. Ìwọ olókùn o. Ìwọ olókùn o, ìbọ̀sà ẹ̀jẹ̀ ìjayé pé olókùn o, ìwọ olókùn o, ìbọ̀sà ẹ̀jẹ̀ ìjayé pẹ́pẹ́. Ó ti ṣọ́ wa lọ, ó ti ṣọ́ wa bọ̀, ètò ìwọ̀n orí bá ojúlé. Baálé mi, Kí ni ẹ jẹ́ á sùn. ṣáàsùn tẹ́lẹ̀? Ẹ jẹ́ á sùn oorun. Òwú rẹ̀ mi o. Ó mà ti tó bí òṣùpá bíi 3 báyìí. Lọ́nà ṣóǹkà ni. Òwú rẹ̀ mi. Ó sá ń pariwo òṣùpá mẹ́ta. Tó bá pọ́n kí ọ̀yà mo wà kọ́, ṣé ìwà máa sáré bọ̀ nítorí ohun ọmọ rẹ̀? Wo Ọlọ́run ní sọmọ. Ìbábẹ̀rẹ̀ wá sí lókè ọ̀yà báyìí nǹkan ṣé Ọlọ́run lè bá mi sọ oorun ọmọ ni?
Orú ọmọ ṣá mú mú láyà rẹ báyìí. Ọ̀dọ́mọbìnrin, mo mọ̀ tá a ṣe. Mo rí sọ̀rọ̀ lélẹ̀. Ó yá, díjú rẹ̀. Gbé ilé gbáyà rẹ̀. Dì í mú dáadáa. Wá nínú ọkàn rẹ pé èmi mo wà gbáyà rẹ̀ kó tì mọ́ dáadáa. Àsùnjẹ o. Wọ́n rí ẹkún mo rí ayọ̀, wọ́n rí korò mo rí adùn, wọ́n rí òkúta mo rí iyùn, mo rí yó, mo rí yó, mo rí yó, mo rí yó, mo fi ìlò ṣọ́ọ́gẹ́, mo rí yó. Ṣé lè tẹ̀ Ẹ bá mi pè kí n gbọ́, mo rí yó, ẹ pè kí n gbọ́, mo rí yó, ẹ pè kí n gbọ́, mo rí yó, obìnrin wà wá wówó. Ẹlẹ́dàá mi ò dẹ̀ fẹ́ mi náà lọ́mọ. Ó wù mí kí n gbọ́ ọmọ jó. Olómi ẹlẹ́yinjú ẹgẹ́ ìbàdí àrán ò ní bínú ni àwọn àlejò kan wà tí mo ṣe gbà sí ilé ìgbafẹ́ mi àwọn lání ká jọ jomi tó rọrọ. Ṣọ́kùnrin ni wọ́n àbóbìnrin. Ọkùnrin ni wọ́n ìróbìnrin kankan nílé ayé mi àfihàn ni àti ìyá mi. Rọra má jò dá sí ọ lára. Àyùbá bá a mú nǹkan tí wọ́n fi nu bí wá. Mi ò fẹ́ lè mọ èyí mo fẹ́. Ọ̀yà gbà wọ́n tún gbé mi. Ó yá fún mi mu. Inú mi dùn láti rí ọ bí ìtì ẹ̀ jẹja ó ti fòróró ẹjọ́ ti fi yí lọ́wọ́. Ìfẹ́ gbóná ìfẹ́ ẹlẹ́jáde ẹlẹ́jà dídí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìbẹ̀rẹ̀. Ní bẹ́ẹ̀ ara mi sì fẹ́ ní ọdún àwọ̀ ni o. Èyí, àwẹ̀ márùn-ún yàtọ̀ kan lójú. Mo ní kí wọ́n sọ fún yín pé bàbá Odújọ ń béèrè yín. Bàbá Odújọ, Bẹ́ẹ̀ ni, níbo náà wà? wọ́n wà ń di àrò ń tà. Sọ fún wọn pé mo dé tán, mo ń bọ̀. Ọ̀rẹ́ mi, ṣé wàá dá ẹ lójú pé gbogbo nǹkan tó ń sọ fún mi pé òjò tẹ̀lẹ̀ ṣùàṣùà ń bẹ́ẹ̀ sọ ṣé kìí ṣe pé ó ń tàn ẹ̀ kó parọ́ fún ẹ. Àdùnní èmi Àṣàkẹ́ ó dá dúró náà nínú ìlú wa yìí ọmọbìnrin wo ló gbafẹ́ tó èmi Àṣàkẹ́. Ó dà kò sí. Inú mi dùn pé o ní kò sí ẹ wá wo òjò dáadáa ṣojú lè rí irú mi yìí kó má wẹ̀yìn wò. Àmọ́ ọ̀rẹ́ mi ṣé àmọ́ pé àwọn obìnrin pọ̀ lọ́wọ́ òjò. Bẹ́ẹ̀ ni obìnrin lè pọ̀ lọ́wọ́ òjò àmọ́ sọ orí èmi Àṣàkẹ́ ọ̀kan ni mí láàrin ẹgbẹ̀gbà obìnrin. Bẹ́ẹ̀ ni kò sí irú mi òjò ò lè parọ́ fún mi òjò máa fẹ́ mi àti wípé o ní láti wà níbi ṣíṣe òun. Kété tí òjò fi ojú kàn mí báyìí lára arákùnrin ìbá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ó bùn mọ́ṣọ́. Ariwo ò balẹ̀ mọ́ nígbà mọ́gbádá ní ìdá kiri báyìí ní gbọ̀n kiri báyìí ojú rẹ̀ fẹ́ lè yọ kó lẹ̀ mọ́ láyà. Níyẹn òjò náà. Bẹ́ẹ̀ Ó dà. ìyẹn ò tún wá kéré nígbà tèmi náà ṣetán àti lọ mo bá rọra ń rìn ni mo rọra ń tẹ̀lẹ̀. Ìyàwó òjò. Mi ò rìn kíákíá o
ìkọ̀ǹkọ̀ mò ń gbẹ́sẹ̀ torí mo mọ̀ pé olólùfẹ́ mi ń sáré bọ̀ wá bá mi. Mo bá dúró sọ̀kan mo bá gàn dé báyìí. Mo ti àyà mi wájú báyìí. Mo bá rí kinní náà tó dún gbẹ̀m lẹ́yìn mi. Èmi náà bá ṣe bí ẹ ń pè mí o mọ̀ pé Òjó ni. Òjó ló dì mí mú látẹ̀yìn. Ìyàwó Òjó. Èmi nù. Ìyàwó Òjó. Wá gbọ́ o. Òjó ti sọ o. Pé kí ni? Ó ní èmi ni ìyàwó kékeré tí mo rí yùn máa gbà. Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ dán lójú. Ọ̀rẹ́ mi, mo ń bọ̀rọ̀ bọ̀ ológun. Kí ni mo rí yùn bọ́ta sí? Ní bá ń ranjú. Nínú alẹ̀ kí n tèmi. Ọlọ́kọ ti gbọ́kọ. Èmi ò lè lọ àjọ máa fẹ́ ni. Bẹ́ẹ̀lẹ̀ wa. Mi bá ń gbọ̀n kiri. Mo ní àṣà bàbá ọmọ lọ. Ìyálé mi ni mo sì gbọ̀yà lórí ìyálé. Òjò ti ń lọ. Tí mo rí yùn tẹ̀lé. Èmi náà mọ̀ tẹ̀lé ni. Àti dẹbí nù. Mo rí yùn mọ́ lọ. Kí wọn náà máa tẹ̀lé. Òjò tẹ̀lé. Kémi náà mọ̀ lọ. Bóhùn ẹ̀ kò dúró sọ́dọ̀. Ìyàwó Òjó. Èmi náà ń bọ̀ lẹ́yìn. Ìyàwó Òjó. Ìyàwó Òjó. Pé níwò. Ìyàwó Òjó. Túnbí bẹ̀rẹ̀. Ìyàwó Òjó. Pé níwò. Ìyàwó Òjó. Ọgbọ́n nǹkan bẹ́ẹ̀ tí ẹ rí olórí ọmọkẹ́rẹ̀dé ebi òfò yìí sáá bí ìrajà ń kó ikú. Ẹ̀pà ń bẹ o àyà mi ọ̀já òye. Ọgbọ́n nǹkan bẹ́ẹ̀ tí ẹ rí ń kó ikú. Ṣé dídà yìí kò tó kí n béèrè oúnjẹ? Dídà yìí. Ẹ sáré pé mi náà ò ṣeré ìní pẹ́ ṣe tán. Mo fẹ́ fún nìyá mi, mo fẹ́ fún. Ẹ má bínú ìní pẹ́ ṣe tán. Ẹ máa gbà mí torí Ọlọ́run. Ìyàwó òwe lélẹ̀ torí Ọlọ́run. Ṣé ní kó tó délé kó tó di pé mo fẹ́ délé jíjẹ mímu ìrọ̀rùn ni. Omi dangan àti mu wọlé àti bàtì ìrọ̀rùn ni. Òde tán sí fífẹ́ láàmì odògùn. Bẹ́ẹ̀ gbọ́ kìíní kan gbọ́ o. Owó tabu ala fi fẹ́ kó ń dilé yín o. Bẹ́ẹ̀ ni mo sọ o. Ṣé nǹkan mi wà tẹ́ fẹ́ gbà lẹ́yìn mọ́ bínú ni? Ibi yìí mò ń bẹ̀rẹ̀ àtàrọ̀ pé ẹ mọ́ bínú àbí kí náà fẹ́ gbà lẹ́yìn nítorí oúnjẹ lásán lásán. Èrò ọ̀nà ẹgbàá mi. Lópin lásán. Oúnjẹ tí oúnjẹ sínú lópin lásán. Irú ìyàwó ni wọ́n báyìí torí Ọlọ́run. Ṣé ó dìgbà tí àwọn orúkọ bá gbé mi tẹ̀sí láàrin ẹgbàgede kó tó di kí màá bèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀? Ló ń jẹ́ tí ẹ kó oúnjẹ kó wù mí títí kó tó gbé ọkọ mi o olówó orí mi o kó fi kúlẹ̀ bẹ́ẹ̀ tó kó wá gbóúnjẹ lé mi lọ́wọ́ pé kí n máa jẹ́ o mo wá ń bẹ̀bẹ̀ lóúnjẹ mo ń bẹ̀bẹ̀ oúnjẹ lọ́wọ́ rẹ̀. Ó ti yé mi tọ̀ ọkọ mi o olówó orí mi o ẹ mọ́ bínú o bàbá rí bí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ní ìsìn oúnjẹ òun ò jìnnà. Wọn bí mọ́gàjì ilé yín mọ́gàjì ìdílé yín wọn bí dá sí ọbọ̀lá wọn bí dá. Iye tí a. Ìsàkà bọ̀dá ìsàkà wọn bí dá. Báwo mi mọ̀ nù. Bẹ́ẹ̀ ni ló ń jẹ́ tèmi ìṣẹ́jú kílò pé mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Kí ni? Òkè Ìbàdàn. Orí Olúmọ. Tó bá bí ẹ̀dá tí ó bí ẹ̀dá o jẹ́ kó dẹ̀ má ṣe tán láàrin ìṣẹ́jú mẹ́wàá. Ẹ̀wà kí ló jẹ́ kí lẹ dùn ní ìṣiṣẹ́ mẹ́wàá sí ajẹ́nu gbogbo tó wà nílẹ̀ ṣé kí ni eré kan mi iná ni àgbọ̀gbọ́ òun lẹ fẹ́ ń dá sí ẹgbẹ́ èmi ìfẹ́ rẹ̀ o ẹ má mọ̀ràn mi ilé mọ́ ìfẹ́ rẹ̀ o ìfẹ́ rẹ̀ àkílédé gan lẹ́sìn mọ̀ràn yàn lé wọ́n lè sì tẹ́lẹ̀ fún yín o torí owó ìsọmọ lọ nílọ méjì àwọn èsì ìsọmọ àlè Ìbàdàn ẹ má ràn mí ilé mọ́ ni o kílédé gan. Ó yé mi bàtí bá bẹ̀rẹ̀ sí ṣe báṣubàṣu bí Òjó àtẹlẹ ṣùàṣù àṣẹ ń ṣe Mourinho ẹnu àwọ̀. Mo dáràn ìwọ ọmọkùnrin ìwọ ọmọkùnrin bá mi ló bá yé èmi jẹ ibi títí bí bá wú ọ̀sán sí ìrìn ọ̀dọ́ túbú rẹ̀ jẹjẹ sí kí ni mo fà mí lọ túbú ni. Bẹ̀rẹ̀ Ìsíákà ló máa sùn ní túbú. Mo gbàdúrà tí nílò sùn ní túbú. Sẹ́ẹ̀rì gbé sisi bá ń jẹ légbè ẹnìkan èrí o bẹ́ẹ̀ gbà télégbè bá wá ń jẹ sisi ni làwọn ọ̀rọ̀ rẹ̀ wá ń bì mọ́ rí. Sọ́mọ sì làwọn ilé ìdáǹtọ̀ ní Ọlọ́run. Ọkọ̀ tó ṣe ìyá tó ṣe ìbàbà tó gbọ́ bùkátà ìlàyẹ̀ kápọ̀ ìrọ̀rùn dé. Ọmọ òní gbèsè tó lẹ́sẹ̀ nínú. Ẹni wọlé ọ̀rẹ́ rẹ̀.
ìyá tó bí ẹ kì í kọ́ ẹ lọ ojú òní tí yìí. àwọn ìyá mi ìgbà mi náà àwọn ìyá mi. nílò bẹ̀rẹ̀ ẹ̀dọ́kẹ́ owó wèrè gan-an táwọn ṣe lọ́dọ̀ àdá káàkiri kí lẹ fẹ́ gan-an kí lẹ fẹ́. ìyá wa nígbà ṣe ń jóbọ̀ tá à ń yẹ yín sí ó yẹ kẹ́yìn náà dìde mọ́ wa kí ẹ̀ náà wà náwó ní. kẹ́yìn ó ná yín lówó nígbà tí ẹ̀ ná gbogbo èèyàn lówó kè sí ẹ̀yìn rárá ẹ̀ bẹ́ẹ̀ ni tẹ́tẹ̀ kan rìn òsì káàkiri tẹ́ ẹ sásọ gẹ̀rẹ̀ yọ tẹ́ ẹ ṣe fìlà gogoro rí ẹ wà níṣẹ́ ní àfikẹ́ náà kọrin àbòsí káàkiri àdúgbò ẹ dákun kí lẹ wá wá gangan ná. ẹ fẹ́ wàá bú tẹ́lẹ̀. ìfẹ́ yín bú ìbú yín àmọ́ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ní ṣe máa ń rí. ìyá wa ẹ mọ́ bínú. ẹ̀yin náà ẹ mọ́ jà. ọ̀gá ẹnu òkò ní pè. olówó àánú ọ̀nà tí mò ń kó yìí. yàwá ìyẹn ní kẹ́ máa ṣe o ọ̀gá ìjẹ́ pọ̀ máa wá bẹ̀ ṣe máa jẹ lọ kọ́ máa jáde lọ lórí kẹ́lẹ́ kó lè dáa fún yín ẹ máa fi wọ́n kó lọ. ẹ kó ní pípẹ́ lọ́dún méje. ọ̀gá kọjá bẹ́ẹ̀ tó wá tẹ́ máa jẹ tó sáré sọ́kùnrin ẹ máa kọ̀ mọ́. ní padà kò wọ́n náà mọ̀ náà ni léè tó ń bá bọ̀ yìí. àwọn òra nù ò sí orí bí wọ́n ti rí. alàgbà ọdún sí eléyìí ti pọ̀ jù. mi ò mọ nǹkan tí mò ń tà o mi ò mọ nǹkan tí mò ń tà tó fi gbérú eléyìí fún mi o mi ò mọ̀. alàgbà ṣé ẹ morúkọ agbóhùn tó gba owó orí lọ́wọ́ yìí. ọ̀gbẹ́ni ẹlẹ́mìdé ló pẹ́ ẹ̀. ẹlẹ́mìdé ló pẹ́ ẹ̀yin má bínú à á ṣèwádìí wa fínífíní ibi tó bá fèsì àmójútó tá a bá ti wá ṣèwádìí tán mo fẹ́ fi dá yín lójú pé ẹlẹ́mìí náà jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí torí ẹ̀ṣẹ̀ ní níwájú òfin ìgbìyànjú ni àwọn aráàlú ń ṣe kí wọ́n tó ṣiṣẹ́ iye owó lápò sanwó orí kò tún wá yẹ kí olè ọ̀bàyéjẹ́ aláyébàjẹ́ kan tún wá máa bùkún orí táwọn èèyàn ń san mọ́. ọkọ làákàyè. ẹ má bínú ṣe gbọ́ ẹ má bínú tó bá ti di ní ọrún lónìí kẹ́ ẹ padà wá àti tún ìwé yín ṣe owó tí ó gbà lọ́wọ́ yín tó lé yẹn kì í ṣe owó ìjọba àdá yẹn padà fún yín. àwọn alámùbáríkà o ṣé mo dúpẹ́ o ṣeun ọrún lónìí. bẹ́ẹ̀ ni ọrún lónìí ẹ̀mí fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a fi ìyà jẹ ẹlẹ́mìdé bó ti tó àti bó ṣe. ṣeun ẹ ṣeun iṣẹ́ òní dìṣẹ́ wọn lọ́wọ́ ẹ ṣe wọn lọ́wọ́ wà lálùbáríkà ó jàre ẹ rọra o ẹ rọra o. ẹ̀yin mọ̀ inú ọ̀la ló máa tún ọ̀la ṣe bójúmọ́ tí mọ́lọ́yẹ̀ tuntun là ọjọ́ ń gorí ọjọ́ ẹ̀. kí lẹ forúkọ yín. Arabia too. Abia too okay. a ní ẹ má bínú òní ìṣẹ̀lẹ̀ ẹ má bínú. kí ló dé tó fi parí iṣẹ́ mi. torí ṣàwa náà iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. oníbàárà mi a máa dúró dè mí. a ní ẹ má bínú ẹ má bínú ẹ má bínú ṣáà mọ̀ pé mi ò kí ń ṣe bẹ́ẹ̀. nígbà wo ti mọ̀ pé mi ì lè bínú sí. ẹ má bínú ẹ má bínú. bó wà ní ti òdejò ni. kò jẹ́rìí mi. nígbà tí mo dóde o. tí wọ́n ráṣọ ọ̀hún. tí mo rẹ̀ sí mí sàn. ṣé a ti rí díẹ̀ tá ẹ ṣe gbọ́dọ̀ bínú sí mo rí rí wa. ẹ ṣe mo dúpẹ́. ẹ má bínú. ẹ ká tó wá rí ọjọ́ àbámẹ́ta á tẹ̀yìn lọ́wọ́. kò ní èmi mú sọ bẹ́ẹ̀ rárá kò ní. a ní ẹ fọkàn yín balẹ̀. ẹ ṣe ẹ kú gbà gbogbo mo dúpẹ́ o ẹ ṣeun o. Olúfúntọ́lá wambi kí ló ṣẹlẹ̀ sí aṣọ ìyálòde bí ò bá kú bẹ́ẹ̀ ṣe tí ì ṣetán dìjà bá ti jọ wọlé lọ nínú ilé wọ́n ti sábà rí bakú ọ̀rọ̀ sí mi ẹ tún gbọ́pọ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi nígbà tá à ń jáde kí ni tó ń ṣe ẹ́ ná kí ni tó ṣẹlẹ̀ àjàdídà etí ẹ̀fọ́ ni mo ní kí ló ṣẹlẹ̀ sáṣọ aláṣọ. mi yá àwọn tó ń di aṣọ ní tètè gbé wá. ó gbẹ́nu òṣì dáadáa tí gbàtẹ́ tí mẹ́lẹ̀ ṣé ẹjọ́ tí mo máa sọ fún gbogbo èèyàn ní gbogbo ìgbà rẹ̀ ó dìgbà tí n bá bẹ̀rẹ̀ sí ní yọ nínú owó oṣù yín kẹ́ ẹ tó mọ̀ lọ́rùn ìyálóde tó ṣe wípé wọ́n bá máa raṣọ ń bí kò ń ra ẹyọ̀kan kò ń ra méjì lógúnlọ́gbọ̀n ni ó máa rà ẹ̀yin aláìní làákà máa ṣe jàtìjàtì káàkiri ẹ dúró ẹ má bẹ̀ mí lẹ́nu. ọmọdé ló máa sọ́jọ́ iwájú ẹ̀ ṣe nínú gbogbo ẹ̀ pátápátá mo ti kí
pinnu pé ire lèmi máa rí. Wọ́n rí ẹkún mo rí ayọ̀, wọ́n rí korò mo rí adùn, wọ́n rí òkúta mo rí iyùn, mo rí yóò. Ẹni náà wọlé o. Mo rí yóò, mo rí yóò, Kí ló bọ́? mo rí yóò, mo fi wù ló ṣọ́ oge. Kò sí láburú. Mo rí Wọ́n kàn ní kí wá jẹ́ ọkùnrin wípé kì í ṣe ilé ìwòsàn mi. Níbo ló? ẹ bá mi pè kí n gbọ́. Òrìṣà bí ìyá. Ẹ pè kí n gbọ́. Mo ò fẹ́ kó dàbí ẹni wípé mo rẹjọ́ ẹ̀ kiri. Ẹ ṣé èmi wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé. Kí ló ṣẹlẹ̀? Ilé ìgbafẹ́ tọkọ yín ló wà. Ọgbọ́n òkèrè, ó pọ̀ lọ́gbọ́n, ó pọ̀ ní òye. Kí ni ìbẹ̀yìn? Bó ṣe pé òótọ́ ni gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí. Kíkẹ́ jáwọ́ ń bẹ̀. mo rí pípì ohun òjò wọ́n tẹ̀lé ṣùṣùà èmi mo tẹ́ Elédùmarè ò ní jẹ́ ẹ tẹ́ ẹ. ìwọ ló ń tẹ́ mi mo rí yẹn ó bẹ̀rù jápajàpa nípa ní ìgboro kí n dákú sílẹ̀ kí n kò dé jẹ́ wọn ó wá gbé ọ̀rọ̀ ìbákùnbé ń bẹ wá bá mi lulẹ̀ mo rí yìí. Ó dáná ẹ má bì. Orí ìmọ̀ òjò sí irú láṣubú lóye. Ṣé ti òun epo ní àbá ìrówóra? Ẹ má bẹ̀rù. Èmi sí kíní tẹ́rẹ́ bí àlòkè yẹn. Kí ni ibi àti pálá? Ẹ má bẹ̀rù. Ẹ má. Ṣé mo dẹ̀ lè sùn báyìí? Gbọ́wọ́ rẹ o. Kó wọn ajú mi kò jẹ́ mi. Kẹsẹ̀ òkè. Ẹ má bẹ̀rù. Àwọn ojú ẹ̀. Àmọ́ mi ò mọ ẹni tó lọ bá o. Mo kàn mọ̀ wípé ọmọkùnrin kan máa ń wá láti ìlú Ọ̀dẹ́dá. Ilé ìgbafẹ́ ọkọ nínú wọn sì máa ń sábà lọ. Mo kàn ní kí wá sọ fún yín náà ní kẹ́ ẹ lè bá sọ̀rọ̀. Kọ́mọkùnrin náà má bà á láyé jẹ́. Àti wípé ọmọkùnrin náà jọ ẹni tó láya ńlé. Ó dáa, ó ṣe, mo ti gbọ́. Ìwọ lè máa lọ. Ìyáàfin. Ẹ̀hẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má sọ fún Lásùbù wípé mi wá sọ. Sọ fún un, máa lọ ó ṣe. Mo rí yìí, má bínú. Wọn ò bínú, àmọ́ ó yẹ kó mọ̀ pé wọn ò fowó mi báyàn ṣeré. Ilé ọ̀rẹ́ sì ni mo rò tí mo kọjá mi lọ lọ́wọ́. Ilé ọ̀rẹ́ ò ní dá ọ, yóò san owó rẹ̀ ṣáàfún sórú díẹ̀ sí i. Mo ti gbọ́, mo mọ̀ pé kó lè dá gbogbo wa ń bá káàkiri ètò ọrọ̀ ajé ilé wa pẹ̀lú kó lè dùn àrùsàánú. Àmọ́ fi mí sọ́kàn. Wọ́n fi ẹ sọ́kàn. Ọ máa ríra. Ó dábọ̀. Àmọ́ mo rí yàn. Bàbá ní parọ́ o. Ó nífẹ̀ẹ́ owó pọ̀. Ẹ máa gbé ìwọ onífẹ̀ẹ́ owó. Arówó má gbé. Ó dá. Ọ máa ríra. Ìyá alájẹ. Ìyá alájà. Mo rí yàn. Ẹ ǹlẹ́. Bóò ni? Dáadáa. Bóò ni ọ̀rọ̀ àjọsọ wa? Bákan náà ni. Bákan náà bíi ti bò. Sí ìgún ò dá tó lọ́mọkùnrin. Ẹ dáa. Kódà ẹ dáa jù. Àmọ́ ẹ wùn mí. Àti wípé ìyàwó ilé ẹnìkan ni mí. Mo mọ baálé ilé ẹnìkan lèmi náà. Àmọ́ mo ríyàn ká má parọ́. Irú obìnrin bíi tiẹ̀ báyìí sọ wọ́n nígboro lẹ́yìn. Wọ́n fẹ́ fẹ́ ọ ni mo fẹ́ fi ọ ṣàyà. Ó wù mí pọ̀ dé. Elédùà parí ẹwà sára rẹ̀. Ó sì wù mí kó tẹ̀lé mi lọlé. Mo ríyàn. Kí ló dé tó ń ṣe bí ọmọdé? Ó dé àwọn èso ọmọdé. Àgbàlagbà ni mí. Àmọ́ àgbàlagbà tèmi kì í tí ì kọ́gbọ́n kó máa yàlè. Bí láti bá ti kọ́rú ọgbọ́n bẹ́ẹ̀, ń kè sí yín kì í ṣe ohun tẹ́ fẹ́ kí n ṣe. Mo ríyàn. Mo ríyàn. Láṣùbò mi. Ìyáàfin. Láṣùbò mi. Ǹjẹ́ o mọ ìdí ẹ̀ tó ṣe jẹ́ pé ìwọ nìkan ni máa ń rán lọ sọ́dọ̀ àwọn oníbàárà mi? Rárá. Mi ò tíì ní sọ fún mi. Àmọ́ mi ò fẹ́ kó jẹ́ kọ́kùnrin tàn ẹ́ jẹ o. Nítorí pé bí gbogbo àgbáyé ti tó yìí, gbogbo ọkùnrin tó wà ń bẹ̀ ẹlẹ́nu dídùn ni wọ́n. Títí kan ara ilé mi. Lábalábá ni wọ́n o. Díẹ̀ nínú wọn ni èdè. Labalábá. Èdè. Bẹ́ẹ̀
bí labalábá bá bà lé òdòdó á fa adùn inú ẹ̀ mu, á tún kúrò ńbẹ̀ á bà lé mi, á tún fa adùn yẹn náà mu, á máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ibi tí ìdin bá ta sí ibẹ̀ ló máa gbẹ sí. Ìfẹ́ tí ìdin ní sí oúnjẹ àjẹkù kò yàtọ̀ sí èyí tí wọn ì tí ì fọwọ́ bà o. Ìfẹ́ ìdin ló yẹ kí àwa obìnrin máa tọrọ ní gbogbo ìgbà. Wò ó tó rẹwà lóbìnrin, ṣùgbọ́n iṣẹ́ ẹ ni mo fẹ́ kó o tẹra mọ́ ní àkókò yìí nítorí pé iṣẹ́ ni agbára obìnrin. Àsìkò tó máa ṣoge ìyẹn ń bọ̀ o. Àmọ́ ìyáàfin, ṣàríyàn kan tó wá sọ fún yín pé àwọn rí mi pẹ̀lú ọkùnrin kankan. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún mi wípé òun kó ọkùnrin, kì í ṣe èèyàn kan, kódà kì í ṣe èèyàn mẹ́wàá. Èmi. Wọ́n bá yín wí. Ó sọ̀rọ̀ ẹ̀ dídí ò pàbúwà, ó pàtàn labalábá àti ìdí. Dúró, ọmọ ọdún mélòó lòun fúnra rẹ̀ tó rò pé òun lè máa gbà ẹ́ nímọ̀ràn. Ọkùnrin èṣe fọkàn tán, ọkùnrin èṣe fọkàn tán. Ó kọ̀ kòkó jáde nílé Ọ̀ṣun tó kí. Ìyẹn náwó fún, kò lóhùn ò fẹ́. Ìyẹn ń gbé mọ́tò sí nídìí, kò sọ pé rárá. Màámi, tó bá jẹ́ wípé Ọ̀ṣun tó kí fúnra rẹ̀ ń parọ́ tàn mí ńkọ́. Ṣebí kó ṣáà ti máa náwó fún ẹni. Tó bá dẹ̀ bù ṣe gàdà tó sọ pé òun ò ṣe mọ́, ó ṣáà ti lówó lọ́wọ́. Ìyẹn ló ṣe pàtàkì. Àti wípé orí mo rí yùn alámọ̀ràn òṣì yẹn orí ò. Torí ẹ̀ bá pè ní ó yẹ kó mọ̀ pé tọkùnrin bá kọ ni ọkùnrin là ń fẹ́. Tí Ọ̀ṣun tó kí bá dẹ̀ ní pẹ́pẹ́ sí o tòun bá òun fẹ́ ṣe rádaràda tó bá lọ wà á dẹ̀ tún náwó gbọ́n ẹni tó bá jẹ́ náwó bíi tiẹ̀ wà á dẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni ẹ tiẹ̀ dúró kí ni mò ń pariwo fún náà. Tó bá jẹ́ kó ìtì ẹ̀ gan pè ní. Torí ẹ̀ bá pè ní ó yẹ kó mọ̀ wípé ẹni tí ò bá lẹ́wà tó ní òun ló máa ń ṣèlára ẹni. Wàá jókòó síbẹ̀ ò jẹun. Ṣé wàá gbóúnjẹ ń sìn wàá jẹ? Kó má bọ̀ síbẹ̀ kó jẹun tó fẹ́ jẹ ń sìn. Mo ríyùn kan, mo ró ìyá ni. Ẹ̀rù ó dá, ìfòyà ó dá, ẹ má dẹ́rù bọ́mọdé mọ́. Àbáláyé làṣà o, àbáláyé níṣe, àbáláyé làṣà o, àbáláyé níṣe, ẹ má fàṣà bọ́mọdé lẹ́rù. Ẹ̀rù ó dá, ìfòyà ó dá, ẹ má dẹ́rù bọ́mọdé. Ẹ má fà ìdá kan àṣà ó látara àṣìṣe tiyín. Ẹ̀rù ó dá, ìfòyà ó dá, ẹ má dẹ́rù bọ́mọdé. Ẹ má fà àṣàdé obìnrin torí ẹ̀rù ọjọ́ kan ṣoṣo. Ẹ̀rù ó dá, ìfòyà ó dá, ẹ má dẹ́rù bọ́mọdé mọ́. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí ara mi, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn ẹnu mi. Tọmọdé tàgbà níṣèlú o, tọkùnrin tóbìnrin níṣèlú. Kí ló ń lé àwọn ọ̀dọ́ níbi àṣà? Ìbẹ̀rù èèwọ̀ ni. Kí ló ń lé ọmọdé níbi òòṣà tí ń gbé mi sáyé, ìbẹ̀rù èèwọ̀ ni. mo tún ti dé lóru ọ̀gànjọ́ yìí o, gẹ́gẹ́ bí ìṣe mi.
nítorí òjò òdùmọ̀sù ọmọ Àníkẹ́ ni mo ṣe wá lóru yìí o. Ọ̀ṣun ló ní kójọ ọmọ Àníkẹ́ kó má ṣókú. Àjìjà ló ní kó má bá wọn kọjú lọ sọ́run àrèmábù. Òòṣà tó gbóni sáyé o. Ayé tètè ni mo fẹ́ kó máa bá wọn jẹ. Mi ò fẹ́ kó bá wọn lọ́jà wàràwàrà. Nítorí pé wàràwàrà ni kù dé. Òòṣà tí ń gbóni sáyé o. Kẹ́ ẹ jẹ́ kó gbó sáyé kọrin kése. Kó má bá wọn kúkú àwọ́kú. Èyí tí mo wí lónìí ó dàṣẹ o. Ọṣẹ ló ní kó ṣẹ. Àṣẹ ló ní kó ṣẹ. Ọjọ́ tá a bá ṣẹ la bọ́ṣẹ. Ọjọ́ tá a bí ọṣẹ la bí ìṣẹ̀ṣẹ̀rẹ́. Ìṣẹ̀ṣẹ̀rẹ́ tí sọmọ oyè màgbò. Èyí mo wí lónìí ó dàṣẹ o. Ẹ ṣé o. Ẹ jẹ́ ó ṣẹ o. Má ṣàfihàn náà lò ó. Ibi dandan mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Mo fẹ́ máa ṣòwò epo, mo fẹ́ máa képo lọ sínú epo àti Yorùbá. Sí mo sì fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó ti di ṣíṣe. Gbogbo tẹ́yìn yẹn nífẹ̀ẹ́ máa fi sún. Wàdúrà àwọn ẹ̀fọ́ ẹlẹ́gùsí tó sọ nǹkan. Bẹ́ẹ̀ni tó fowó rẹ̀ rí lónìí ìgbàdí. Àtẹ̀fọ́ ti bí àtẹ̀gúsí tọ̀. Bẹ́ẹ̀ni lẹ́yìn. Tìbí ọ̀sùn mọ́jú ni. Tẹ́ ìbá ti lè dá mi lóbi ìtọ̀sẹ̀ tó kọjá. Ìgbà tí mo ní mò ń lọ, gbẹ́lẹ̀ ń tẹ̀sán mọ́ tẹ́ ẹ̀rì mọ́ tẹ́ fẹ́ kúrò lórí ẹ̀. Ó dùn ní àkókò tó kú sísàlẹ̀ kòkó mo fẹ́ wà jáde mo fẹ́ wà kùsà ní. Ọkùnrin nǹkan tẹ́ ẹ ti ń ṣe lọ́dún kan tó lé. Tẹ́ ẹ ti fẹ́ kúrò ní. Kì í ṣe yóò mi, ó dùn mí, ó dùn mí. Bẹ́ẹ̀ la ṣe máa ṣọ̀rọ̀. Tó bá di bí aago 2 máa lọlé máa lọ bá kó tó aago 5 àti wà bẹ́ẹ̀ padà. Fọláṣadé ni ọ̀gá. Kí ló fẹ́? Ẹ lálejò. Àlejò ọ̀rọ̀. Balógun Ògúnbọ́lọ̀. Ọ̀túnba kú. Ẹ̀rọ Adégoróyè. Olóyè nínú gbogbo. Àti olóyè tọ́lójú. Sọ́kọ́ bọ̀rọ̀ bọ̀. Ìfẹ́ fi mí sílẹ̀ lọ. Kì í ṣe wọ́n ní pẹ́ pọ̀ ní pẹ́ òkè ẹ̀yìn ní gbogbo ọjọ́ kan tètè wá máa fún gbogbo lára. Wọ́n náà wọ́n pọ̀ lù mí. Àbí ní pé Ọlọ́run gbà fún mi kọ́ ni. Kí lọ́ọ́ dé? Iyán tó fẹ́lẹ̀. Tí ò ní kókó. Sọ ẹ̀kọ́ ìta. Ilé ìgbafẹ́ mi wọ́n ti gun wọn bí aláya àwọn ọ̀dà wọn kò lọ torí kókó. Ẹ̀gúsí tó lẹ́fọ̀ọ́ ni. Ó sọ ọ̀fẹ́ kọ́ bá wọn fi ilá sí lẹ́gbẹ̀ẹ́. Ilé máa dùn pẹ̀lú yẹ̀wò. Ọlẹ́gùsí. Jẹ́ ìsáré lójú sí. Jẹ́ ìsáré sọ àti jẹ́ ìsọwọ́ kan tó lọ. Èmi mo rí òòrí. Ní kíni. Láti ibo. Láti ibo. Kíni. Sí níbẹ̀ yóò fẹ́ tó fún yín láti kọjá ni. Ayin ṣe nígbà tí ọ̀sìn sójú lójú rẹ̀ ìyẹn ní ojú oríran. Mo dáràn ẹ dẹ́kun sí ẹ̀mọ̀ mi tẹ́lẹ̀ ní. Èmi mo ní ranù onínàbí oníṣekúṣe bíi tiẹ̀. Ta ni ẹ ṣe bí kọ́kọ́kọ́ ni ẹ. Bẹ́ẹ̀ ni. Onísìnà ni ẹ. Ẹ bóyá rí. Bóyá rí. Ọ̀tọ̀ yín. Wọ́n nú ẹ̀yin méjèèjì lọ́kọ rẹ̀ òsùnlé. Agbáwọn bàbá rẹ̀. Ọ̀rọ̀ yẹn jẹ́ mi rẹ̀ báyìí. Ó jẹ́ mi rẹ̀ báyìí. Ó jẹ́ mi rẹ̀ yẹ́. Ó jẹ́ mi rẹ̀ lórí. Ó ti ṣe wà jẹ́ wọ́n. Ṣàánú mi rẹ̀ bẹ̀rẹ̀ mi jẹ́ o. Ẹ má fọwọ́ kojú ẹ má gbójú mi ẹ má gbójú mi ẹ má jẹ́ mi rẹ̀ báyìí. Ó jẹ́ mi rẹ̀ báyìí. Ẹ gbà mí ẹ má wọ̀ mí lọ́wọ́ ti báyé. Òkèrè ọ̀gbọ́n òkèrè. Ó pọ̀ lọ́gbọ́n ó pọ̀ ní òye. Ó pọ̀ ní òye ó pọ̀ ní ìmọ̀. Ẹ̀rù
wọlé. Lẹ́nu èrè àti rírí ìgbà tí ó lọ ní ẹ̀kọ́ ti náà. Ṣé ẹ̀rẹ́ rí bá mi gbé jáde? Mo lára èèyàn ọmọ lẹ́nu ẹ̀kọ́ orí mi. Olólùfẹ́ mi àjàgbé gbogbo èjò. Bẹ́ẹ̀ni jíjẹ ni èmi nìyẹn. Bó nìkan. Ẹ tí ìwà ṣe pé nǹkan ṣe torí rẹ̀ sì pé tójú a mọ̀ pé dáadáa ni. Bẹ́ẹ̀ni èmi ni wọ́n jágbe gbogbo jíjẹ ni. Mo mọ̀ bẹ́ẹ̀. Ìjà tètè wọlé ká lọ sí ní tá a ṣe. Ìpè yẹn tó fẹ́ ní ṣùlọ́kàdé. Amúrégé ń nu. Amúrégé ń nu. Amúrégé ń nu. Mo sì máa ń ṣe ìrìn rún. Amúrégé nu. Èmi náà wá sí tamúrégé. Tamúrégé. Tamúrégé o. Àjàgbéjàgbé mo gbádùn gan-an. Àwọn ìlọ kẹ́sì ọ̀ gbádùn ẹ̀ ọmọdé yìí ọ̀ gbádùn ẹ̀ iṣẹ́ tí mo mọ̀ ọ́ ṣe jù láyé mi iṣẹ́ orí ibùsùn. Àwọn láti gbádùn ẹ̀. Ẹ̀yin ò dùn gan. Kí ló ṣe ọ́? Má ṣe lọ. Ṣé ń bá ẹ̀wọ́ mi ni? Bóyá kìíní kan ló kàn sọ mí ká. Kí ló ṣẹlẹ̀? Ẹ dàgbé. Kí ló dé? Kí ló dé? Tọmọdé tàgbà níṣèlú o tọkùnrin tóbìnrin níṣèlú kí ló dé àwọn ọ̀dọ́ níbi àṣà ìbẹ̀rù èèwọ̀ ní kí ló dé ọmọdé níbi iṣẹ́ ìbẹ̀rù èèwọ̀ ní èèwọ̀ o ìwà o ìpáyà o orò tá a bá ṣe dá a bá fún ọmọdé irú wọn kì í fẹ́ parun. Ẹ̀rù ó dá ìfòyà ó dá ẹ má dẹrù ọmọdé ìwọ̀fà ló já o fún ẹ̀rù ìwọ̀fà ló já o fún ẹ̀rù ló já o fún ẹ̀rù àgbà tó mọ̀ òdodo tó kọ̀ tí ò sọ tó ń fàṣà dẹ́rù bọ ọmọdé ìwọ̀fà ló já o ẹ làwọn láyà ní ẹ má dẹ́rù bọmọdé mọ́ ẹ̀rù ó dá ìfòyà ó dá ẹ má dẹ́rù bọmọdé mọ́. wọ́n rí ẹkún mo rí ayọ̀ wọ́n rí korò mo rí adùn wọ́n rí òkúta mo rí iyùn mo rí yòó mo rí yòó mo rí yòó mo rí yòó mo fi ìlò ṣọ́ọ́gẹ́. Bá mú ọ̀dẹ́ kọ̀ọ̀kan wá fi ọ̀yàtọ̀ yí máta àti pọ̀mọ́ kó fi sí. Fún mi ní ọ̀dẹ́kù méjì àti ẹlẹ́rìndòdò kan. Ẹlẹ́rìndòdò ṣe àjọ dẹ́kun lè ní ìjọ. Ọ̀dẹ́kù méjì má fi ẹlẹ́rìndòdò kankan sí. Kó wá gbé bá mi yàrá. Kété o. Ẹ wo ẹsẹ àwọn bínú. Mi ò bínú. Tiẹ̀ náà mo mọ̀ lára tí ò bá ṣe torí tiẹ̀. Wo máa ti dá sèré àfún. Èmi náà kúkú mọ̀. Mo mọ̀ àmọ́ kíní kan ló wá mọ́ ń yà mí lẹ́nu. Ṣé mo pé yìnbọn bí tó ń ra ni ti róyìn ní mọ́gùn alákòókò? Mágùn alákòókò wo bó bá tiẹ̀ wà kì í ṣòro wà báyìí ni wọ́n máa dẹ́rù mágùn bá. Wo bí pẹ́pẹ́ yẹn ṣe wà omi ní fòkúta aṣù. Èmi mágùn. Iṣẹ́ àmọ́ bínú àmọ́ bá bẹ̀bẹ̀ náà ni. Mi ò bínú. Bóyá kò gbọ́ ni. Bóyá wọ́n tí ì fọ́ sí létí dáadáa. Pé bó bá ṣe díẹ̀díẹ̀, màá sì gbẹ́mọ lọ́wọ́ lágbà kan. Ẹ wo kò sí tèmi gan fẹ́ tó bá wọn. Ibi gan ti ṣetán àti fílẹ̀ náà tẹ́lẹ̀. Àti fẹ́ fílẹ̀. Mo ti fẹ́ fílẹ̀. Bó bí o mọ èmi gan mọ tó ń wá lọ́dọ̀ fáwọn. Mo ti wò títí.
mo kọ̀kọ́ ń gbọ̀ àánú mi ìmọ̀ tó wà. Bẹ́ẹ̀ni gan bá ní mo mọ irọ́ mo pa àmọ́ sẹ́ mọ̀ pé ìfẹ́ fọ́jú gbogbo ìgbà náà ló fà. Fàwọn sọ́wọ́ ọjà. Àwọn òwálẹ̀ fi sanwó. Ẹ fi mí lè òjì ẹ ti mọ̀ pé ẹ fi mí lẹ̀. Kí fi ọlẹ̀. Ẹ sájà kí kan sí. Kàṣíkàṣí. Ẹ sì kàn sí. Ọwọ́ kan ní ṣíṣe. Ọkùnrin kiri. Ṣé o ṣáà gbàgbé pé ìyàwó ilé ẹnìkan ni. Wọn ò gbàgbé mọ́mọ́. Kì í máa ṣe ìyàwó èèyàn lásán. Ìyàwó òjò atẹlẹṣọ aṣọ àmọ́ ni. Wọ́n mọ̀ yóò náà. Èmi rẹ̀ ọjọ́ ní nǹkan kan ọ̀rẹ́ lásán là ń ṣe. Mo gbọ́ mo gbà tiẹ̀ àmọ́ èmi ò fọwọ́ sí pé kí àpọ́n kan kó máa bá ìyàwó ilé dọ̀wẹ́kẹ́ nítorí ṣe ìrántí ooru. Iṣẹ́ torí ti dẹnu dé. Ooru ńlá ni. Mọ̀mọ́. Àmọ́ mi ò fẹ́ kó máa bá Mọ́ríyùn ṣeré gélé kan torí mọ́kù àti mi ò fẹ́ kú gbogbo náà rìn bèbè kú o. Oṣoonu ga gbogbo àtótọ̀ ń pa ló yé mi mo ní nǹkan kan ò sí láàrin èmi rẹ̀ ọ̀rẹ́ mi tó o bá ti padà Ìbàdàn lọ́tùnla ìjọ láti torí ra. Ọ̀rẹ́ mi kò ní pẹ́. Òdìjọ pẹ́ lóòótọ́. Kò ní pẹ́ ń padà dé. Ọ̀rẹ́ mi ajá tí ọlọ́pọ̀ rẹ̀ èmi ló ké sí o. Gbogbo bó ṣe ń wí ń gbọ́ láfíàánú mi dàmíra lákọ̀ọ́mọ wà bí ìbọn ọ̀rọ̀ léèwé ọjọ́ sí. Wo ká ní Olódùmarè bá ṣe mí bí mo ti ń fẹ́ ni ó dàbí kí n lówó kan tó pọ̀ owó tí ó pọ̀ gidi gbogbo àwọn sàràkí èèyàn ńlá tó ọmọ sílé fún un wà pìyàn jọ ọ wà dúró bá ọmọ kọrin fèmí nìkan yẹn àmọ́ owó tí máa ń fọ. Èmi tí mo délùú Èkó mo ṣeré lórí omi mo délùú Èbó mo ṣeré fọ́ba mo jó l'Àbújá mo ṣeré fúnjọba èmi ti gbà àwé ìjọ ní tèmi. káàbọ̀ ọmọ yìí owó tó bá pa tax collector lèmi o èyí sì yọ owó ìjọba nú ẹ o. láago mélòó á sọ. àmọ́ ọ̀gá eré náà dùn gan-an gbogbo òru ló ń ròyìn. ọmọ yìí kan. eré ni eré ni o. ọ̀gá mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ra ká tẹ̀lé ṣùwàṣùwà ọkùnrin líle ni o. lẹ́yìn ń jẹ́ bákùnrin líle ta ló ń gbé lọ́kùnrin líle níbo ìyẹ̀kọ́ wá láti ìlú òkè kan arábàdàn a máa fọwọ́ lálẹ́ fún mi nílùú tó jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀ ayá ẹ má sọ mọ́ o kí ni. ọmọ Ìbàdàn tó mọwọ́ bẹ̀ ni o. tó sì tún lóògùn. ó ní kí ni ológun èmi gan ló kù èmi tó wù gangan ló kù èmi gangan ló kù ogun bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ èyí tó bá àwọn ẹ̀ tó ṣe wọlé pẹ̀lú àwọn ìyàwó àwọn nǹkan tí wọ́n lè ṣe ọkàn tó bá dánwò pẹ̀lú mi tó bá fi ìdánwò pẹ̀lú mi tó bá dánwò àfikún ṣe fàjẹ́ ni bẹ́ẹ̀ mo sọ. kí ni. èmi ní ká mẹ́nu kúrò náà rẹ̀ ni ká máa. yé fojú di àwọn obìnrin tí òjò ń bá ṣeré lábúlé yìí o nítorí pé òkúbó ò lè fi alátọ̀ ṣiṣẹ́ sí. ẹbí sọ wá dà báyìí. ọ̀dọ́ mo rí ìmú náà àkọ́kọ́ ẹ̀ sílé bẹ́ẹ̀ ni mo sọ. ẹ dẹ̀ mọ̀ pé mi kì í fẹ́ ra ọjà mi níbò ni. àwọn onímọ́tò tí ò bá mi kó èkúrò àtàgbọ̀n wa wọ́n ní ọ̀nà ò dáa mọ́ wọ́n ní gbogbo ọ̀nà ti bàjẹ́ àwọn tí ẹ̀ ń yọ́nà gbà káàkiri ni wọ́n. ṣùgbọ́n ẹ mọ̀ pé bí gbogbo àbàyè ti tó ọ̀dọ̀ Mọ́ríyùn nìkan ni wọ́n ti ń ra àdé àgbọ̀n. kẹ́ ẹ tètè bá mi wá nǹkan ṣe sí i. lórí ẹ tí mo ẹ bá ti bẹ̀ mí ọgbọ̀n nǹkan tí mo fẹ́ sọ. àmọ́jọ́ wo ni kí n máa retí báyìí. ọjọ́ Àlàmísì. ó dà bẹ́ẹ̀. ó dà náà. ó dà bẹ́ẹ̀. ìdí aró mo ṣe wá bá yín tẹ́lẹ̀ àmọ́ báyìí mo ṣe pàdé yín bí ó dà bẹ́ẹ̀. lẹ́nu bẹ́ẹ̀ni. kí ló ṣẹlẹ̀. yòsí ìkìlọ̀ ni. ìkìlọ̀ ni. fẹ́ẹ̀mù. irọ́ ọkọ yín òjò pé kẹ́ bẹ́ẹ̀ kẹ́ ní kó jọ tó lọ lọ́hùn o kó fi mú kẹ́ ẹ dé mi lẹ̀ fún mi mo bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ mo sọ wọn. ṣé torí ẹ̀rẹ́ ṣe wá ń fi àdá wá mi káàkiri gbogbo agbègbè lọ bí iṣẹ́ wá mi káàkiri gbogbo agbègbè. àdá. ọkọ ni. àdá wà ní tòótọ́
èmi máa padà wá yẹn káàkiri kí ló dé tó kí ló yẹ fà yẹn èmi irọ́ o èmi kò wò pé bí mo ṣe kúrò bí kí n lọ sóko pé kí n kàn tí ẹ lọ gé àwọn ipò tó wà ní àlìkámà ni òun ló fà ẹyin ìfàdà lé ibi tí bó. ẹgbẹ́ ìgbàgbọ́ dákun ṣe ni wọ́n lọ máa yanjú èpò àtàlìkámà yẹn má fi padà lọ. ẹ ṣe. ó ti yé mi ẹ ṣe. Báyìí ni ìtàn ajá àti ìjàpá sí inú. Màá wá kọ orin tọkọ lọ́jọ́ ilé ìsàn mo lọ. Tí mo bá ti ń kọ fún yín. ni mo rí tó ń bọ̀ fìlàgà. Kí ni mo pè o? Mo pè o. Owó ti wá mi lọ ọ̀dí aré. Kémi kí lọ fójó. Ó bá ṣe wọlé lẹ́rù. Ìdí pé mo àti ẹjọ́ mi. Olóko wá gbọ́. Wá gbọ́ o. Ní ẹ̀kọ́ èdè kan náà. Wá gbọ́ o. Ó bẹ̀rẹ̀ bá olójú pé ọ̀rọ̀ yìí kò ṣàtúnṣe. Ẹ káre. Àbí mo kọ́ èdè kan náà. Ọmọ ilé rí yẹn. Ọ̀rọ̀ tó dẹ̀ wà nílẹ̀ ìbáyìí. O tún ní ṣe nǹkan kan sí. Kí ni mo fẹ́ sọ? O ò ní sàn kankan. Sọ tí mo fẹ́ ṣe. Bó ṣe máa wọlé náà nìyẹn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo kéèdè. Irú èwo ni tìyá lọ́jà? Ohun tó ṣẹlẹ̀ ni pé eléso wẹ́wẹ́ yẹn ni kẹ́ ẹ kó fún ìyá pọ́nlé. Ṣùgbọ́n àwọn èyí tó bá ti jẹ́ eléso ńláńlá báyìí, òun ni kẹ́ ẹ ṣà fún ìyá lọ́jà. Ìyálóde náà fẹ́rù ẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ ká ṣe irú kan náà fún wọn. Ó má di wípé. Èmi wò pé ká mú bíi méjì àbẹyọ kan kó jẹ́ kọ̀ọ̀kan náà torí tó bá fẹ́ ṣàǹkó. Kò sí ohun tó burú nù wípé kán kàǹkó torí wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kàǹkó. Àmọ́ bíjà wọn bá bẹ̀rẹ̀ ní ìsìn lolúwẹ̀ máa jẹ̀bi náà máa ní mo rí ìrìn ló ṣe irú aṣọ kan náà fún wọn. Èmi ò sì fẹ́ wà fẹ́mi. Wo bá mi ṣàmẹ́wàá yẹn kó bá mi kó sọ́tọ̀ kẹ wá kó ìtẹ̀ fẹ́ kó lọ káyọ̀ lójú. Láṣìbò mi. Láṣìbò mi. Rọ́mọ láṣọ bomi fún mi kí ló dé kí ló jẹ kí ló ṣẹlẹ̀ rọ́mọ láṣọ bomi fún mi lómi kí ló ṣẹlẹ̀ kí ló wo gbogbo ara ẹ bó ṣe ń lọ wọ́n rání tó o bá ti gbúrò ibà kó máa tọ́jú ẹ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ gbójú sókè jẹ́ ń wojú ẹ̀ jẹ́ ń wọ́wọ́ ẹ̀ wo gbogbo ọwọ́ ẹ̀ bó ṣe láàrún ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ kí ló wá dé. Ṣíbí onídà ìkòkò onídà làwa fi ń ṣebẹ̀ o. Ṣíbí onídà ìkòkò onídà làwa fi ń ṣebẹ̀ o. Ta ni ọlọ́lá jẹ́? Èmi náà ló rí. Báyìí ni wípé kẹjọ kẹ dáríjì. Bẹ́ẹ̀ni, dáríjì. Ó ṣẹ̀mí. Mo ṣẹ̀yìn, ẹ̀yin lẹ mọ̀ pé mo ṣẹ̀yìn. Adé ò ṣẹ̀mí, ó dáa kí ló ṣe. Èmi àtọkọ yín, àjọ ń dọ̀rẹ́. Ẹjọ́ ń dọ̀rẹ́. Àjọ ń ṣe wọléwọ̀de. Èmi ni kọ́kọ́ o. Ìwọ àti táwa ni. Èmi àti Láṣùbò mi ni. Láṣùbò mi èmi. Kódà àwọn nǹkan nínú ìlú. Àbọ̀wọ̀ ilé balẹ̀ àṣejì rẹ̀. Ndé kó máa lọ. Mo ti gbọ́ wa ní o máa lọ. Máa lọ. Ẹjọ́ ń ṣe wọléwọ̀de. Ẹjọ́ ń dọ̀rẹ́.
kó o má fi ẹkún kó o má fi ṣe rẹ̀ léṣe sí mi lọ. Ọ̀rọ̀ mi ò wá tẹ́kùn ni. Ẹlẹ́dàá tèmi kò ní jẹ́ ológun ẹkún o. Lákàrí bọ́nú kò tán tó ń ṣe ni. Ṣẹ́gun tí mo ti ń sọ, òjò fi mí ṣẹlẹ́yà ó fi mí ṣẹ̀sín lásìkò mi. Ara ẹ̀ ló fi ṣẹ̀sín. Ṣé o rí ọ̀rọ̀ wọn láṣìbòmí yẹn? Ijó àkọ́kọ́ tí mo ti fojú gan ni láṣìbòmí. Kí ni burúkú tó ṣẹ̀ṣẹ̀ gíẹ́gíẹ́ yẹn? Ijó àwọn tí mọ̀ wípé kò lè bímọ rí, mo ti mọ̀ wípé èèyàn dáradára kan ló máa jẹ́. Ọlá máa fi mí ṣe yẹ̀yẹ́ o. Ìyẹn tó o bá sọ fún ni. Ìgbà wo náà ni ò ní mọ̀? Ṣé oyún wá jẹ́ nǹkan tó ń fi abẹ̀bẹ̀ mu ní màmí? Mo rí i. Tó o bá tiẹ̀ máa gbọ́, kò tí ì yá. Ṣọ́rọ̀ mi ti yẹ. Kí ṣe ogun tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó èèyàn, ó lè yọ ṣe ń tọ́jú ẹ̀ fàráyè. Pàápàá jùlọ Ọdẹ́bólúgbọ́n. Kálukú ló ní tiẹ̀ lára ibo náà tí kí n kẹ́dì ìyálẹ́. Ṣọ́rọ̀ mi ti yẹ Ọdẹ́bólúgbọ́n. Ó mú mọ́ra nì, Ọdẹ́bárẹ̀sà, iná gba tiẹ̀. Ó yánu ju ẹnu. Àwọn lébìrà tó ń ṣiṣẹ́ lórí ilẹ̀ nínú Orélùgàn, ibi owó iṣẹ́ wọn ni wọ́n ń sọ lọ́wọ́ báyìí. Nǹkan tí ẹ̀ wá dàbí nǹkan báyìí gbogbo ẹ̀ dojúrú ni. Àwọn gbèsè mi gan-an ẹgbẹ́ kò sówó ni gbogbo wọn sọ. Mi ò sì ní fẹ́ kójú ti èmi àti ẹ tọrọ ilé ìbá dúró. Bí mo ṣe ń wò pé bóyá o lè wá. Mi ò ní kódà ọ̀dà owó gan-an ló jẹ́ kémi gan-an lúgọ síbi tí mo wà. Àwọn aládìí ńkọ́ ṣé wọn kówó tí wọ́n wá ní? Wọ́n ti san, mo ti lò. Àwọn oníyìn ńkọ́? Wọ́n ti san yẹn náà, wọ́n sì ti lò. Ìwọ gan ló wá wà nílẹ̀ tó ti lò báyìí. Àwọn gbèsè tó wà lọ́wọ́ àwọn oníbàárà ni mébí owó tó bá wà lọ́wọ́ èèyàn lèèyàn máa rí ní. Fún àwa ga ọ. Báwo ni ìwà wa ṣe wá bá mi wó owó ìlé kíákíá ká lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí? Ó sì bí tí mo ti fẹ́ rí. Owó àwọn alájẹsẹ̀kù tá a láàrin gbàǹjo òní tí àkókò tí tó gbà báyìí. Mo ti gbà yẹn náà, mo sì ti lò. Ọlọ́run á fún yín rí, èmi wọlé lọ sùn ó dàárọ̀. Mo rí ìwọ mò ń bá sọ̀rọ̀ tó dìde títí sọ̀rọ̀ tán. Èmi bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ tán, kò sì sọ̀rọ̀ mọ́. Kò sọ̀rọ̀ mọ́. Ẹsẹ̀ ìyọ̀mọ́ jà àbí ìkọ́ ṣọ́ ni. Ìkọ́ ṣọ́ ni. Ìyá ọjọ́ ìyàwó sí mi. Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́. Tí òjò bá dé, sọ fún pé mo lọ sọ́dọ̀ màámi. Wọ́n ní kí n yọjú sí àwọn, ọ̀dọ̀ wọn ni mo dẹ̀ máa sùn. Ó dàárọ̀. Níbo ibo bá wù kó sùn? Kí lẹ̀sìn? Kí ló wà ń bẹ̀? Edé àti ẹja ni mo fi sínú. Edé pupa àbí funfun? Funfun. Ẹja kí lẹ fi sí? Ẹja pàlàmù. Pàlàmù. Ẹyà lọ bù wá. Ilé iṣẹ́ ẹ́. Àwọn ilé máa kọlẹ̀kùn. Ta ni ó kọlẹ̀kùn lọ́gànjọ́ òru? Ṣé wọn ò ní ilé wọn láti sùn ni? Kí ló ṣe? Wá ṣé ọmọ tuntun wá jà kọ́pà àjẹ tèmi ni? Èyí tí àwa ṣe ń bí rí. Ṣe sùúrù, ẹ jẹ́ àwọ̀ yàrá náà. Káwọ̀ yàrá ló fẹ́. Fẹ́ràn ètò ẹ̀ máa ń ṣe káàkiri yàwó lé. Àmọ́ kí ni? Ẹ jẹ́ àwọ̀ inú yàrá mi. Yàwó yàrá. Wọlé ilé.
kí la wá fẹ́ ṣe báyìí. Wọn ò mọ̀, èmi ò mọ̀ ohun tá a lè ṣe. Kí la kóra wá sí? Mo rí o kò yé mi náà, ọ̀rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ kò yé mi. Àwa kóra wá sí báyìí. Mo rí o, èmi náà mọ̀, mo rí ìwọ̀n mọ̀, bá a ti ṣe tá a fi débi adé yìí kò yé mi. Abẹ́sì tí mo mọ̀ ṣe o. Mo rí o, ilẹ̀ àjèjì ń bí tá a wà yìí o, ilẹ̀ sì ti ṣú, bá lílọ. Àmọ́ tọ̀rọ̀ ta kóra wá sí nǹkan. Mo rí o. Àbádé. Ọmọ òkú, ọmọ òye mi, a ṣèwé ẹ̀lẹ́kùn ewu ọmọ. Sórí, obìnrin gidi ni ọ́, akíkanjú obìnrin ni ọ́, èyí sì ṣe oníṣekúṣe, èèyàn dáadáa ni ọ́ pẹ̀lú, obìnrin tí èṣọ̀lẹ̀ ni ọ́. Ọmọ òkú ọmọ òye, á kì í ọmọ pé ewu ọmọ o. Tọ́rọ̀ ìbá ti ẹ̀bá bò mí lọ tó bá já síkú. Tí mo táyé mi wálé kejì, ọ̀dọ̀ rẹ ni màá tún yà. Sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ mi. Ìsọkúsọ ni. Dá mi lójú pé Elédùà akọ wa lọ́nà ìbáyọ̀. Mo rí yìí ọmọ ọmọ ilé wa. Ìwà lè kó aráàlú ọ̀yọ́. Ọmọ abílédè sùn. Aṣáré ní ẹ̀kan ṣàtán. Ọmọ ọ̀kẹ́jọ́ àgbà tí sọ́ra rẹ̀ dèwé. Kárẹ̀lẹ́ o, mo rí o kárẹ̀lẹ́ o. Iṣu ní ọmọ kọ́ gbàgbé agbárí o, àgbàdo ní ọmọ kọ́ gbàgbé ìkẹrẹ. Má ṣe gbàgbé ilé o, kárẹ̀lẹ́ o, ilé là lọ. Ṣùgbọ́n gbogbo awuyewuye tó ń lọ nínú ìlú, mo rí yín, ṣé o fẹ́ túlù ìmọ̀ kábíyèsí lórí ni? Ìyálóde kò yí wa fún morí yìí. Ó sún èmi náà o. Mo rí yín. Kí ni nǹkan náà gan-an tó fẹ́ kí aráàlú ṣe? Kí ló fẹ́ kí gbogbo ìlú ṣe? Kí ni nǹkan tó fẹ́ gan-an? Ṣàlàyé ẹ̀ fún mi. Kábíyèsí, kò sí nǹkan kan tèmi fẹ́ o. Ohun tí mo kàn ń gbìyànjú àti sọ ni pé ó ro dẹnudé tí gbogbo ìlú ń sọ̀rọ̀ lé lórí. Bóyá kábíyèsí bá wa wá nǹkan ṣe sí i. Bó ṣe ń mú abo, kó kúkú máa mú akọ náà bẹ́ẹ̀. Jẹ́ kí n wá sọ fún ẹ. Nígbà táláyé ti dáyé, nígbà bàbá wa àwọn ayé àtijọ́ ní ó ro dẹnudé ti gbà. Kí wọ́n tó bí ìwọ gan, kí wọ́n tó bí èmi. Kò sì bàjẹ́ láyé Olúgbọ́n. Kò wá ní jẹ́ pé ní àsìkò tèmi, Ọlọ́run má jẹ́. Kò ní bàjẹ́ lórí tèmi. Àṣẹ o. Kábíyèsí, èmi ò ní èròǹgbà láti tú ìlú mọ́ yín lórí o. Ṣùgbọ́n wọ́n kàn fi orò dẹnudé yìí fi kó àwa abo sínú àgò lásán ni. Àbẹ́ẹ̀gbọ́. Kò fi taratara yé mi. Ẹ wo kábíyèsí, bóyá gbogbo ohun tí mo mọ̀ nípa orò dẹnudé tí mi ò fẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá kí n kúkú fọ́gbà yánga. Ìwọ. Kí ni nǹkan náà gan-an tí wọ́n mọ̀ nípa orò dẹnudé? Ṣé àwò? Kábíyèsí, orò dẹnudé irọ́ pátápátá ló wà ńbẹ̀. Orò dẹnudé ò létí mọ́. Bó bá sì jẹ́ pé gbogbo ohun tí mò ń sọ ò nítumọ̀ sí yín, bóyá kórí adé kúkú ṣèwádìí.
ọ̀tún. kábíyèsí olúwa mi. ó ń bọ̀ ọ̀rọ̀ là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá. òkèèrè lólójú jíjìn tí ń mẹ́kún sun. ó ṣàṣojú ìwọ náà nígbà tí mo rí ìwá sáàfin tó ń wí báyìí tó ń wí báyìí tó ń wí báyìí. mi ò sì fẹ́ kó jáde lọ sí gbòòrò kó lọ máa san kọ́tọ̀kọ̀tàn fún gbogbo ìlú. ikú làákàyè yóò kábíyèsí. gbọ́dọ̀ túmọ̀ wá lórí. ìṣe. wọ́n wá ní bíṣọ̀bù àbá máa dégbò olúgànbí là ké sí. wọ́n ní ọ̀rọ̀ tí akó arápá bá sọ ará àrùn ló sọ. bẹ́ẹ̀ ni kábíyèsí. aṣọ tó sì kángun sí eégún ní jẹ́jẹ̀pẹ́. kò sí rọ́ńbẹ́ bàbá. ìwọ gan-an lára ló jíṣẹ́ nù. ó yẹ kí n pe ìyá Moríyìn wá sáàfin ṣùgbọ́n ìwọ ni máa rán sí i wípé kó lọ kí ọwọ́ ọmọ rẹ̀ báṣọ gbogbo oríkì tó bá mọ̀ tó lè fi kí ọmọ rẹ̀ kó ṣe ẹnu rẹ̀ ní mẹ́rẹ́ ni kó ṣe o. kábíyèsí olúwa mi ẹ̀rọ olófòfó ń ṣe ẹ ní òjé wọn ò jẹ́ kọjá bí ẹ ṣe rán mi ikú mọ̀ pé bí mi nìyẹn ẹ̀ náà orí ẹ̀ náà ló ti jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ṣe náà nu ṣùgbọ́n wọn ò rí wọn ò bá sọ pé kó bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ kó dẹ̀ sọ fọ́mọ ẹ̀ kó tọwọ́ ẹ̀ kíni kó tọwọ́ ẹ̀ báṣọ ìlú ò ní bàjẹ́ olúwa mi ẹ̀ kó wa jẹ pẹ́ o orí wa àṣedálẹ́ o ìgbà ọdún kan kábíyèsí o. ìyá Moríyìn ìyá Moríyìn ẹ wo ṣe rọrọ tó wà nílẹ̀ yìí ọmọ náà làárọ̀ sínú ni wọ́n fi ṣe o bẹ́ẹ̀ ni àṣà tí Moríyìn ń dá ìyẹ bàbá mi bóò ni àṣà tí Moríyìn ń dá nísìn kò rọgbọ o òrò dẹnudé tá à ń ṣe ń lù yìí tí Moríyìn lòun wá fẹ́ parẹ́ ṣó rọrùn tó kó àwọn èèyàn jọ tó ń pariwo kiri pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ jọ ṣé Moríyìn fẹ́ pa kábíyèsí ni. Ọlọ́run ní jẹ́ ká rí i. tẹ́kọ̀ mọ̀ pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé bíi kí kábíyèsí kú ni àní fojú sunkún ọmọ àní fojú sunkún ọmọ ká má bàa fojú sunkún ọmọ ni kábíyèsí ṣe pè mí pé àfi kí n wá yọjú sí i pé ká pe Moríyìn níbi tá a bá ti ń bá sọ̀rọ̀ gbọ́. rọ́dọ̀rọ̀dọ̀ tó ń ṣe káàkiri ìlú yìí kó jáwọ́ ń pẹ́ kò sí ní tó kan o. ìyá Moríyìn àní fojú sunkún ọmọ bá Moríyìn sọ̀rọ̀ bá sọ̀rọ̀ níbi tábí amọ́ ti ń bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ tó sì ti ń gbọ́. ẹ̀gbọ́n mi ṣé ó ṣeé ṣe kí n dákẹ́ kí n máa wo Moríyìn ràn ni. áwù tí gbogbo èèyàn bá tẹ ẹ̀dẹ̀ gbẹ̀rí mi jẹ́ ó yẹ kéyìn tẹ́ ẹ jẹ́ bí mi ò lè gbẹ̀rí mi jẹ́ pé máa ti bá Moríyìn sọ̀rọ̀ kí ó kó ṣe pé bóyá tèmi náà di sí gbogbo nǹkan tó ń ṣe láàrin ìlú ní ti wípé ṣó fẹ́ pa kábíyèsí Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀ o. àṣẹ ọba òtí ẹ gbọ́dọ̀ wájà Moríyìn náà dẹ̀ gbọ́dọ̀ kú. àmín. kó ká gbọ́ràn kó gbọ́ràn. gbọ́rọ̀ àmọ́ kinní kan ni mo fẹ́ kẹ́yìn náà ṣe fún mi ẹ̀yin náà bá mi pé ẹ kúkú fẹ́ kàn mọ̀ pé bẹ́ẹ̀rù yín tẹ́lẹ̀ náà. èmi lè pé mo lè bá sọ̀rọ̀ ṣùgbọ́n bọ̀ fúnra rẹ̀ fọwọ́ sọ ọyàn ẹ méjèèjì báyìí kó sọ pé wọ Moríyìn ọyàn mi méjèèjì tó mú i tó o bá kọ̀ tó o gbọ́ tèmi máa fi ẹ́ rẹ́rìn mọ̀ pé Moríyìn àgbọ́ èmi náà dẹ̀ bá sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn bàbá wa mọ́nímọ́ní àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn wọn á ní tó bá kọjú sí ẹ kọjú sí tó bá kẹ̀yìn sí ẹ kẹ̀yìn sí ìyá Moríyìn tó bá kú wọ nìkan kó o tẹ́rù ara ẹ pa á ní fojú sunkún Moríyìn o. Ọlọ́run á ṣàánú mi lọ́wọ́ ẹ ni àdúrà tí mo tẹ fọkàn gbà báyìí ní sinmi pé kó tiẹ̀ dẹ̀ ṣe ìṣìkọsẹ̀ báyìí ń bì á fi dùn ún sọ á fi dùn ún sọ àbí kí mo fẹ́ sọ̀rọ̀ ọmọdé ọ̀hún sí báyìí nítorí Ọlọ́run kí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí báyìí òun lánàá òun ló ní àfi bí ẹkún àpọ̀kọ̀ jẹ́ kí ló dé tó mọ́ máa wà tẹ́nu òní máa sìn lára ẹ̀ báyìí ó dáa. mo ti sọ fún yín pé kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀ kò sí nǹkan kan ṣé rí gbogbo eléyìí tí wọ́n ń sọ àti gbogbo ariwo tí wọ́n ń pa kiri wọ́n kàn fẹ́ já mi láyà lásán ni mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ ọ́ pé gbogbo ìgbìyànjú tèmi náà àtàkìtìyàn tí mò ń ṣe ká lè rí ìyànjú sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ̀yin náà ẹ wò ó ẹ wá dúró obìnrin tó wà nínú ìlú yìí tí wọ́n kó gbogbo wọn pamọ́ sínú àgò ẹ jẹ́ ká rí dájú wípé
òtítọ́ lékè ṣé bẹ́yìn náà mọ̀ wípé Dẹnudé tá à ń sọ̀rọ̀ ń pa èyí náà ayédèrú lásán ni bí kábíyèsí bá mọ̀ pé àwọn ò fẹ́ wàhálà àwọn dẹ̀ fẹ́ ní ìsinmi lórí ìtẹ́ ẹ jẹ́ kí wọ́n kúkú ṣe orò Dẹnudé gan ká mọ̀ pé ó ti ń máa bo kó máa má kọ náà ẹ fọkàn yín balẹ̀ kò sí nǹkan kan. àgọ́ máa ponú o tágùn ò bá ponú kò bá mọ oore tọ́lọ̀ ń ṣe fún un. mo rí i ẹ kí ni tí mo gbà lọ́wọ́ ẹ̀ gan tó tiẹ̀ fi fẹ́ sinmi kankan fún ẹ̀mí mi bó ti wù kó mọ̀. bó bá lẹ́sẹ̀ tí mo ṣe ẹ́ tó o bá sọ àárín sọ mo lè ráwíjàre tí n bá wá ní àwíjàre á jẹ́ pé máa tọrọ ìdáríjì bí pípọ̀ tí ẹ̀fẹ̀ mi mi jìnnà. ẹ̀yin obìnrin ìlú Ọdẹ́wàgbà mo tún ti pè yín gẹ́gẹ́ bí mo ti pè yín mo fẹ́ ká rántí pé ikú wa ó ti di àgọ́ ààwẹ̀ wa sì ti di àgọ́gbà àbí o lè fi ṣáàjà àgbà kó má ṣe lójú fìrí mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé ọ̀rọ̀ ọ̀run Dẹnudé tí wọ́n ń pariwo káàkiri òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni o àṣírí ẹ̀ sì ti tú sí mi lọ́wọ́. níṣe ni wọ́n fi orò Dẹnudé kó àwa abo ìlú yìí sínú àgò ẹ̀yin ò ṣe bí wọ́n pé bí orò ti mú àgò kí ló dé tí kò máa mú àkọ́ bẹ́ẹ̀ tá a bá wá sọ pé àwa ti di abilékọ àbí a ti ṣèwọ̀n tá a lè ṣe nítorí náà tá a bá ti kúrò níbí mo fẹ́ káwọ́de káàkiri gbogbo ìlú kárí ilé ọba kárí ilé ìjòyè ká lọ sọ fún wọn pé ọ̀rọ̀ orò Dẹnudé tí wọ́n ń sọ òfúùtù bẹ́ẹ̀ tẹ̀lé àsìkò sì ti tó tí wọ́n máa ṣí aṣọ lójú gbogbo ẹ̀ mo wí ire àbí wọn ò wí ire. àbí ire. Ìyálóde. kábíyèsí o. Ìyálájé. kábíyèsí o. àwọn àgbà bọ̀ wọ́n ní àtiránmu gángan kò ṣẹ̀yìn kánná. kábíyèsí kábíyèsí. mo gbọ́ pé àwọn obìnrin sò pàǹpá wọ́n bọ́ síta wọ́n fi ẹ̀hónú wọn hàn. bí Ìyálóde ò bá tiẹ̀ mọ̀ Ìyálọ́jà náà mọ̀. bẹ́yìn méjèèjì bá tiẹ̀ sọ pé ẹ mọ̀ ṣé Balógun náà mọ̀. kábíyèsí o igbákejì òrìṣà bó ṣe jẹ́ kàyéfì fún yín òun náà ló yà wá méjèèjì náà lẹ́nu àgbọ̀n nǹkan kan wọn ò dẹ̀ wá sọ fún wa èmi àti Ìyálọ́jà akọrin táwọn obìnrin ń ṣèwọ́de ni nígbà tá a wá béèrè pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà wá ń sọ wípé Moríyùn ló kọ́ àwọn obìnrin wọ́n ní wọ́n fẹ́ fi ẹ̀hónú wọn hàn ló wá ya èmi àti Ìyálọ́jà ló yà wá lẹ́nu náà wá máa béèrè pé tálẹ́ni gangan tó ṣíwájú àwọn obìnrin torí lẹ́yìn àwọn méjèèjì yìí kò yẹ kẹ́nì kọ̀ọ̀kan ṣíwájú àwọn obìnrin náà wá sọ wípé Moríyùn ló ṣíwájú nítorí ọ̀rọ̀ tó wá bá wa sọ láàfin tí a rí nǹkan kan ṣe sí lórí orò Dẹnudé tó wá bá wa sọ kábíyèsí àmọ́ nǹkan kan pa ẹ àbí. àmọ́ kankan kábíyèsí. Balógun. olúwa mi ò mẹ́kún rẹ̀. bí gbogbo èèyàn ò bá tiẹ̀ mọ̀ ṣé ó pò gbọ́n pa ẹ̀ bó tiẹ̀ mọ nǹkan tó fà á. kábíyèsí olúwa mi ò èmi ò mọ nǹkan kan àfìgbà ariwo ta láàrin ìlú náà òun lèmi náà tó gbọ́ ta ló kọ́ àwọn obìnrin jọ ló fi di ọmọ onísọlẹ́nu ọmọ Moríyùn tó jẹ́ pé òun ni wọ́n ló kọ́ àwọn obìnrin jọ wọn náà ń fẹ́ ẹ̀hónú hàn mi ò gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ ó ti di ariwo gbogbo ẹ̀ tí ń ṣe rìtìrìtì ìlú kó tó di pa gbọ́ ẹ wò àfi sùúrù olúwa mi ò. bó bá wá jẹ́ bẹ́ẹ̀ ọmọ náà òun là rán síná mo fẹ́ rí Moríyùn láàfin ọ̀tún ìwọ sì ni mo fi iṣẹ́ náà rán. ayé níṣe ẹ má fàṣà bọmọdé lẹ́rù ẹ̀rù ó dá ìfòyà ó dá ẹ má dẹ́rù bọmọdé ẹ má fà ìdá kan àṣà ó látara àṣìṣe tiyín ẹ̀rù ó dá
ìfòyà ò dá ẹ má dẹ́rù bọ́mọdé ẹ má fàṣàdé obìnrin torí ẹ̀rù ọjọ́ kan ṣoṣo ẹ̀rù ò dá ìfòyà ò dá ẹ má dẹ́rù bọ́mọdé mọ́ àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí ara mi ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn ẹnu mi tọmọdé tàgbà níṣèlú o tọkùnrin tóbìnrin níṣèlú kí ló ń lé àwọn ọ̀dọ́ níbi àṣà ìbẹ̀rù èèwọ̀ ni kí ló ń lé ọmọdé níbi iṣẹ́ ìbẹ̀rù èèwọ̀ ni èèwọ̀ o ìwà o ẹ̀rù o ìpáyà o orò tá a bá ṣe tá a bá fi ọmọdé irú wọn kì í pẹ́ parun ẹ̀rù ò dá ìfòyà ò dá ẹ̀yin aláṣekù ìbá yín báyìí o ẹ̀yin tó ní ọjọ́ òní ìbá yín báyìí o apábí obì yàn adúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmọlẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọ̀fà adúpẹ́ lọ́wọ́ àwọn aláṣekù ọwọ́ kan wọ́n gbobi wa o. ìbá ṣe wò. Eku ọmọ kébi ekunu. Ẹja ọmọ kébi ẹja. Ọmọ fọhùn bí ènìyàn. Àní fọwọ́ gún wọn. Àní fẹsẹ̀ gún. Àwọn tọwọ́ àlàbòsù yóò fi pamọ́ lára. Tó bí tọ́mádì ṣe ọ̀sẹ̀ pápá àti ṣe lọ́jọ́ tòní yóò mọ̀ dẹ̀ wọ́n lọ́rùn. Omi ara wọn yóò mọ̀ ṣiṣẹ́ bí omi. Ẹ̀jẹ̀ mọ̀ ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀. Ní iṣan ara wa dè wá. Yóò ti jẹ́nu. Ibà ni mo ṣípà mo yọngede. Yàwó Ọ̀rúnmìlà bá máa gbẹ́rù tí ẹ dórí. Ẹbọ wọn ní kí bàbá ó ṣe. Ǹjẹ́ Ọ̀rúnmìlà jẹ́ kí n gbẹ́rù tèmi dórí o. Mo ṣípà o, mo yọngede. Gbogbo aláṣàṣeyọrí o. Àṣẹ òrìṣà ẹ̀mí àwa. Àṣẹ òrìṣà ẹ̀mí àwa. Àṣẹ òrìṣà ẹ̀mí àwa. Àṣẹ òrìṣà ẹ̀mí àwa. Èyí tí a bá wí, Olódùmarè ó gbà. Àṣẹ òrìṣà ẹ̀mí àwa. Àṣẹ òrìṣà ẹnu àwa o. Àṣẹ òrìṣà ẹnu àwa. Àṣẹ òrìṣà ẹnu àwa o. Àṣẹ òrìṣà ẹnu àwa. Èyí tí a bá wí, Olódùmarè ó gbà. Àṣẹ òrìṣà ẹnu àwa. Àṣẹ òrìṣà. Hello, ôi trời ơi, một cú cà lì. Àwọn ọmọlẹ́ fẹ́ rí mi. Kábíyèsí, olúwa mi Ìgbòmẹ̀kùn oyè, mi ò mọ̀ pé yín ni. Èmi ni. Kí ló dé bí àti wá ránṣẹ́ pè mí kí n mọ̀ bọ̀ láàfin? Àwọn fọmọ ìlú kò ṣeré. Ẹ bó lẹ ṣe wá múra báyìí bá kábíyèsí. Mo bàbá múra báyìí ṣé gbogbo aládùúgbò ní dá mi mọ̀. Ọ̀dà ẹyẹ àpọ̀ fìdí lélẹ̀. Mi ò wọlé ní ìfẹ́kẹ́ nìkan kan dánù yá sọ ní tá a fẹ́ sọ nígbà. Wàhálà wà. Ẹ kábíyèsí kò sí ohun tó létí èrò o. Àìgbáwòrán gàgà ká má fọwọ́ ẹ̀ tẹ̀ kọ́. Ẹ tó bá ṣẹlẹ̀ ní ẹ sọ fún mi. Àwọn kan ní orò dẹnudẹ kò sí. Àwọn kan bọ̀ wọ́n ní ó wà bó ṣe wà ṣùgbọ́n ṣá kò múnádóko. Àwọn kan dẹ̀ sọ wọ́n ní bó ṣe wà tẹ́lẹ̀ láyé àtàtàyé aláyédáyé bẹ́ẹ̀ náà ló ṣe wà. Tọmọ́lẹ̀ sí fún mi. Ó nílò sáà nífẹ̀ẹ́ ojú. Ọ̀rọ̀ dẹnudẹ lẹ wá gbé bẹ́ẹ̀ ní pé nǹkan kan tó ní pọnpọnrán. Àyà mi wá gbowó wá gbọmọ. Mo rò pé n tó le jù bá ń lọ ní. Ó le jù bẹ́ẹ̀ lọ. Ó le jù bẹ́ẹ̀ lọ. Ìwọ náà ṣáà mọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn kan ní bí dẹnudẹ ṣe wà yẹn bó ṣe wà láyé àtijọ́ náà ló wà. Gbogbo ẹ̀ wá jẹ́ ni mọ́ pẹ̀lú gbogbo ẹ̀ ṣe ń lọ yìí. Nǹkan ó bàjẹ́. Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gangan? Kábíyèsí olúwa mi Ìgbòmẹ̀kùn oyè. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin lẹ ní àyídàgbà ohun téèyàn ò bá mọ̀. Tó bá jòwó ẹ̀foríjì mi kábíyèsí o. Ó rí mi. Àwọn tó gbọ́n, wọ́n kọrin kan.
Olégún bẹ́ẹ̀ bíi tàtijọ́ òòṣà ń bẹ́ẹ̀ bíi tíjọ́ òun ni o ẹ̀yin ilẹ̀ òsìn bàbá bíi tàtijọ́ mọ́. Kábíyèsí àwọn tí wọ́n sọ pé òòṣà Adẹnudé ò sí mọ́ wọn kúrò. Àwọn tí wọ́n sì sọ wípé òòṣà Adẹnudé ń bẹ ẹnu igi báyìí wọ́n dáná sí. Ẹ jẹ́ n wá ṣe àlàyé rẹ̀ kó yé yín. Bàbá mi Ifábùnmi Àjàní àwọn orin kó wá jẹ nílẹ̀ ẹ̀wọ̀n rẹ̀ kí mọ̀ ọ̀rọ̀ jẹ létí ọpọ́n kí fáwọn fi kó ẹja sí wọn lẹ́nu. Àwọn wọn sọ̀tàn tí mo fẹ́ sọ yìí wọ́n nígbà yí àwọn baba ńlá bàbá wa tó òòṣà Adẹnudé ń bẹ Ṣàngó Òde tó ń ṣiṣẹ́ rẹ̀ ní wàràwàrà. Wọ́n lóòótọ́ gbogbo ẹni tó bá hùwà ọ̀dàlẹ̀ yóò balẹ̀ lọ ni òòṣà Adẹnudé ó pa á. Béèyàn bú aya aláya sùn òòṣà Adẹnudé ó pa á. Bóbi kan lọ rèé ṣàgbèrè ńkọ̀rọ̀ tó lọ rèé lójú méjì tó sọra rẹ̀ di ìdà tó lójú méjì tó lọ rèé sojú méjì káàkiri òòṣà Adẹnudé ó pa lápapọ̀ báyìí ni. Bẹ́ẹ̀ ni ó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà títí. Àmọ́ ńgbà tí wọ́n wá rí wípé àṣemáṣe àwọn ọ̀dọ́ yìí pọ̀ jù ojoojúmọ́ ni kú ọ̀dọ́ ojoojúmọ́ ni kú àwọn ìwé náà wọ́n wò pé ìlú ọ̀hún wọ́n sì bá wọn sọ̀rọ̀ wọn ò gbọ́. Iná bá pawódà sí ni wọn ò jẹ́ kí ewé oró òòṣà Adẹnudé ó pé mọ́. Wọ́n bá sọ òòṣà Adẹnudé di málétí. Àwọn náà fi ṣe bí ṣùgbọ́n ńgbà tí wọ́n rí pé ìlú fẹ́ tú wọn lórí nípa àwàkiwà àti ìṣekúṣe táwọn ọ̀dọ́ ń ṣe ni wọ́n fi dàbí ọgbọ́n bó ti rí nu. Èyí ò lè mí sí títí tí àwọn bàbá tí a tèmi náà fi gbọ́njú bá ṣùgbọ́n mo bá tàn wọ́n lẹ̀. Abọ́rẹ̀ Dẹnudé. Kábíyèsí. Mo fẹ́ jí òrò Dẹnudé dìde. Bẹ́ẹ̀ mo wí. Kábíyèsí yóò lágbára díẹ̀ o. Yóò lágbára díẹ̀ o. Bó tilẹ̀ wọ́n lágbára tó, mo fẹ́ jí òrò Dẹnudé dìde. Àmọ́ kó tó di pé a jí òrò Dẹnudé dìde, a kọ́kọ́ sọ fún gbogbo aráàlú torí pé awí fún mi kó tó dání. Àgbà ìjàkadì ní kábíyèsí. Ó ṣeun. Bẹ́nikẹ́ni bá wá kọ̀ tó kọtí ikún tó ṣàṣemáṣe a jẹ́ pé ohun tí ojú àṣebí bá rú a jẹ́ pé kò fọwọ́ ara ẹ̀ mú. Ìlú yìí ò gbọ́dọ̀ tú o. Nǹkan ń bàjẹ́ o kò gbọ́dọ̀ bàjẹ́ tán o. Kábíyèsí ọ̀rọ̀ ńlá lè sọ kalẹ̀ kódà òye tèmi gan ò gbé débẹ̀ bẹ́ẹ̀ ṣe wá fọgbọ́n àgbà gbé pé ó yẹ ká jí òrò Dẹnudé lẹ̀. Wọ́n ní bàbá ṣe bó ti yẹ kí ó ṣe ó di dandan kó rí bó ṣe yẹ kó rí. Ẹ tún wáá fi yé fún mi wípé a ṣe ìkìlọ̀ fún gbogbo tẹrú tọmọ àtonílé àtàlejò gbogbo wọn ò gbọ́ pátápátá wípé báyìí kàṣà báyìí káwòdì báyìí kẹyẹ kéékèèké oko bàbá ti rí bẹ́ẹ̀ inú èmi ó dùn àmọ́ kó wá tó di pé èèyàn ṣẹlẹ̀ ó láwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tààrà o. Kábíyèsí ó ní nǹkan ètùtù tá a fi sọ̀rọ̀ ètùtù Dẹnudé o. Kábíyèsí ẹ dàgbà ẹ dògbò ẹ gbogbo olúyẹyẹ turuyẹ ẹ gbogbo olúyẹyẹ turuyẹ ẹ gbogbo olú ògbó tó gbogbo tó fọmọ owó sórí tẹsán ọmọ owó jẹjẹ kù bí abẹ́rẹ́ jẹjẹ kù bí ìrù ẹṣin ẹ ní ṣubú dànù ẹlẹ́dàá yóò ní wọlé falẹmẹrẹ. Ẹ ṣé mo dúpẹ́ arábìnrin Àbẹ̀ní aya Adégoróyè gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan nínú àlàyé mi mo jẹ́ oníṣòwò tó ní akíkanjú gidi gan. Nínú aṣọ ìbílẹ̀ wa ni mo ti ń ṣòwò bí ká ta àdìrẹ àǹkárá aṣọ òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí ń wò mí òṣèré amúlùúdùn ni mí pẹ̀lú bí gbogbo ìlú wa yìí ti wá tó. Ọ̀dọ̀ Ọmọríyìn ni wọ́n ti ń ra àdí àgbọn tí wọ́n ń jẹ àti tí wọ́n fi ń para. Ṣùgbọ́n ní bí ọdún bíi 4 sẹ́yìn mo rò nínú ọkàn mi pé àkókò ti tó tèmi náà máa ní adé lórí. Àwọn àgbà ló sì bọ̀ wọ́n ní bọ́mọdé bá tó láti lọ́kọ dandan ni ó yẹ kó ní ọkọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti tọ́ wa àti àṣà ìbílẹ̀ wa wípé a ní láti ṣe ohun gbogbo ní ọ̀nà tó tọ́. Ọ̀nà tí Yorùbá sì rìn
òun ní í ṣe ní níṣìbáṣìbù ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti tọ́ wa wípé a gbọ́dọ̀ ṣe ohun gbogbo ní ọ̀nà ẹ̀tọ́ mo tọ̀ aláwo lọ láti béèrè báwo ni ìrìn àjò èmi àti Òjó. ẹ kí ló kọ rẹ. mo rí ìrìn. ọgbọ́n wọ Ọ̀rúnmìlà ọmọ alẹ́pọ̀ lọ́bẹ̀ wọn jàdí alẹ́ ọlọ́bẹ̀ wọn jẹran bíbí alákẹ́dùn ọmọ ilé alágbẹ̀ẹ́dẹ́ orí wọ̀yà ibi wọn gbé dọgbà àgbìdègbè ibi wọn gbé dọgbà àwọn dáhùn ibi wọn gbé dọwọ̀ lọ̀lọ́ lẹ́dẹ́rẹ́ ọ̀rọ̀ tí mo rí yóò bá sọ tó bá ti jẹ́ ìfẹ́ láyé mi o kéré ọ̀yẹ̀kú tó ń wòrì ọ̀yẹ̀kú tó ń wòrì ire lórí ifá. ọ̀yẹ̀kú pa wòrì bí ẹni paka ó ní láéláé lọ́lọ́tàn ẹni tí ń ṣe ni adé afọ́sọ̀ tí sàbúrò lẹ́yìn olúọdẹ ẹdìyẹ ò pa bàtà mẹ́sẹ̀ káròdéré ijó adé afọ́ lórí akérù lọ́pà ẹbọ wọn ni ó ṣe àwọn olórí akérù mọ́ o àwo sí àwo lọ. ifá sọ wípé nítorí ọmọkùnrin tó fẹ́ lọ sí wáyé. bẹ́ẹ̀ni ifá jáná. ọ̀kàrí Ọ̀rúnmìlà ẹlẹ́sìn ọyán òjòlúgbẹ̀dú ọ̀run ọ̀gẹ́gẹ́ dífọn kéyìn ẹni kó tó fọn gbádéjọ́ kọ́ ẹ̀ máa dífọn gbúù lókè àlọ́. àmọ́ ifá sọ wípé kò sọ́nà ń bẹ́ẹ̀ ifá sọ pé ẹlẹ́dàá yóò rọ̀ mọ́ra wọn kò papọ̀ rárá nítorí ifá tún tẹ̀síwájú ó ní ẹ̀mí ọmọkùnrin yìí ògùn ifá ti wí nù. okùn ìfẹ́ tọ̀dọ̀ mi ti wà lọ́dọ̀ ẹ̀ àmọ́ òun gangan lóhùn mi fẹ́ ṣé kò sí ọgbọ́n tẹ̀lé bá mi dá sí. Ọ̀rúnmìlà tá a bá ṣe sí ọ̀dà tó o bá sọ pé dandan gbọ̀n. tó o lóhùn ló kùn fẹ́ẹ̀ rẹ́ rọ̀ mọ́ ṣinṣinṣin ifá sọ pé ó lé tutù tó ṣe ifá sọ wípé ọmọ ṣètùtù ọ̀hún lóòrèkóòrè ọpẹ́ jù òṣùpá mẹ́ta ọmọ lọ ọbẹ̀ lọ́gànjọ́ òru lọ́dọ̀ òrìṣà orí ogbó tó o bá ti lè ṣe ẹ̀mí rẹ̀ ogún ọmọ fi tìkú rẹ̀ síwájú ọmọ fi yẹbi dànù lórí ẹ̀. ẹ ṣe bàbá kò sí ohun tẹ ẹ ní kí n ṣe tí mi ní ṣe torí pé òun gangan ló wù mí lọ́kàn mi máa ṣe ẹ ṣe. aláwo sọ fún mi pé ìrìn àjò èmi pẹ̀lú Òjó ò papọ̀ pínpín kódà kò fi ibì kankan jọra wọn bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ètùtù fún Òjó ní òṣùpá mẹ́ta nìyẹn ṣùgbọ́n bẹ́ ẹ bá ń wá àpà onínàkúnà ẹni tí ò náà ní ajé ẹ lè mú Òjó nígbàgbà nítorí wípé onínàkúnà gbáà ni nínú làálàá àti akitiyan mi sì ni Òjó ti mówó tó ná ṣùgbọ́n kò dùn mí o ṣùgbọ́n ṣe wá rí ní gbogbo ìlú wa yìí àti omidan àti adélébọ̀ gbogbo wọn pátá ni Òjó ń bà tété. àmọ́ ìgbádùn ṣòro sí ilé olóyè lálẹ́. kí ló dé tó ti ní kí ni mo ṣe. ọmọbìnrin tẹ̀ ń gbọ́ tẹ̀lé ilé balógun ó ní ẹlọ́dìmọ̀ mi. ṣé pé mi ò tiẹ̀ wá lè kíyàn mọ́ ọmọbìnrin wo. èmi ò mọ àmọ́ tí ìpè gíga tẹ wà ò bá tó láti máa rò fún kẹ́ ẹ mọ ìwà tẹ máa wù ẹ sì rò tèmi tí mo kórìíra ìdọ̀tí. dúró padà wá náà padà dọ́ta ni ẹlẹ́dẹ̀ tó ń jẹra mọ́ pọ̀tọ̀pọ̀tọ̀ tó ta sẹ́ lára. bí mo bá wá sọ̀rọ̀ pẹ́rẹ́ nínú òní tó wíwọ́ á lù mí lùlù bàrà mi ò tún jẹ́ wí síta o ojoojúmọ́ ni mò ń sọ fún gbogbo èèyàn pé ó ti bẹ̀ mí. irú ẹ̀bẹ̀ òṣì dáadáa wo nìyẹn ó náà ti tutù jù kí ló dé ganan gbogbo ọ̀nà báyìí lòjò fi yún ẹ̀ jẹ ó tún lè jà
bí kan lára àwọn àlè òjò bá tún sọ̀rọ̀ sí ẹ ẹgbẹ́ báyìí lọ́n ti máa lọ tán bá ti wá lọ tán wàá máa lẹ́nu fátáfátá jọ kí ló dé gangan náà sórí tí apá ẹ̀ ò bá lè kẹ́sìn akọ́dún bó ṣe wá dùn tá à ń bẹ Ṣàngótì sórí ní ọjọ́ kọ́jọ́ tí òjò bá tún ti ní ẹ lára lẹ́nu ká wá ìkan lára àwọn àlè ẹ̀ á lù ní ìlú bàrà ṣé òun yẹn wá jẹ́ nǹkan tó le ni. ó ti bẹ̀ mí. ó ti bẹ̀ ẹ́. jíjẹ́ á fìjà fọlọ́run jà. á fìjà fọlọ́run jà ó dáa mo gbọ́ o. ẹkún dojoojúmọ́ ẹkún àdásun máa tilẹ̀kùn mọ́rí mi ò ní rẹ́ni rẹ̀ mí lẹ́kún. ṣùgbọ́n mo wá pàdé ọmọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Babádé. ó máa ń bá mi sọ̀rọ̀ ó sì ń rẹ̀ mí lẹ́kún pẹ̀lú. ìdí nìyẹn tí mo fi pinnu láti bá a dọ̀rẹ́. ṣùgbọ́n mo jẹ́ kó mọ̀ o wípé kò lè sí wọléwọ̀de láàrin àwa méjèèjì nítorí orò dẹnudé àti wípé bá a ti tọ́ mi ojú kan òun làdá ní. ṣàdédé ni mo rí wípé nǹkan ti ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì. ṣùgbọ́n náà ló ṣe báyìí. òun sì mọ ó ti mọ́ mi lára. nǹkan kí nǹkan ló mú ọ lára ìyẹn jẹ́ kí ìyá mú un lára. bí ṣe lù mí. ó ṣe lè máa lu ẹ bẹ́ẹ̀. ìwàkiwà ni kọkùnrin máa ń nu obìnrin àwa Yorùbá ọ̀làjú ni wá á kì í nu obìnrin. irú ìwà tó wù yí wa ẹranko bá a ní. bẹ́ẹ̀ ẹranko lòjó bẹ́ẹ̀ èèyàn ni kò yé mi. ẹranko ni tí ọba jẹ́ ẹranko kò gbúdọ̀ máa nù ẹ bẹ́ẹ̀. pẹ̀lẹ́ pẹ̀lẹ́. báwo ni. mo rí i. báwo tí ẹ fẹ́ mú lọ mí. ìwọ tó ìmẹ̀mú mo rí i. kí ló dé tó kọ òjò. kò ṣeé kọ̀ kò ṣeé súnmọ́ sáfìmí lẹ́bẹ̀lẹ́dà ṣe bá ń kọ tèmi báyìí. mi ò lè fún ọ lẹ́mu. fún mi. ìwọ ló sọ fún mi pé màá mọ ṣojú rẹ báyìí báyìí. wo ohun tí náà mo tí máa jẹ́ kí n tètè sùn mọ́ wá fún mi díẹ̀. tó bá ṣe pé ti sísùn ni bóyá kí n gbàgbé ẹmu fún ẹ kó máa gbé lọlé. áhà tèmi lè yí ìyá mo díẹ̀ ni o. mo rí yùn èyí ò wá pọ̀ fún ọ. èèyàn kan wà tí ìmọ̀ bá ń gbẹ̀mú wa tó bá sì ti di lálẹ́ báyìí amúsùn lèmi máa fi ṣe ọkùnrin tó bá jẹ́ ọmọlúwàbí ó yẹ kó jókòó lé ẹ̀ kó mẹ́mu kó yó kó wá sùn lé. èyí náà tó èyí náà tó mo rí yùn mo rí yùn. mo rí yùn. bóyá ọjọ́ má mú un lẹ́mu tọ́. ó sì kú bẹ́ẹ̀. Sórí nígbà táwa ní fásitì ọjọ́ kan èmi àti àwọn ọ̀rẹ́ mi kan májè gbàgbé kẹnu ìwọ̀n tèmi ni mọ̀mọ́ rà ọ̀rẹ́ tí mò ń bọ̀ sọ nígbà tí àwọn àmì fásitì ọ̀rẹ́ mi ní ìlú nǹkan fún ọ ọ̀rẹ́ mi tí mo sọ fún ọ ni a bá bọ́ sí ẹ̀yìn ilé ìwé wa àwọn kan wà tí wọ́n máa ń wá ta ẹmu làbá mi mu ẹmu bá tán
ọ̀rẹ́ wa yìí yóò wá bá ẹ múlẹ̀ ìjọ náà ọmọ tó ṣe ọ̀pẹ kan wà ní ẹ̀yìn fásitì Ìbàdàn bẹ́ẹ̀. lọ́wọ́ mo fún ìgbà ní èbò bẹ́líìtì di rẹ̀ ó wá fi so ìgbà akẹ́yìn tí ń mú ọ̀pẹ lórí sẹ́kẹ̀tì àkọ́. ọjà náà inú ilé ìwòsàn fásitì ní lọ́rẹ́ mi ti mú. Tèmi ni mo rí òjòrò ní tèmi ní lábọ́dà. díẹ̀ ọ̀kẹ́ bí àmúlẹ́mu bẹ́ẹ̀ yóò ti sọ àní níjẹ́ kan náà ní fásitì ọmọ kan bàbá rẹ̀ solita àyè bá ló kọ rẹ̀ ẹ wá ní ìyàwó àfẹsẹ̀rẹ̀ kan lábí fún lọ méjèèjì bá ti lọ ní yàrá kàwé báyìí. má gbà wọ́n sí mi lára mi bá a ṣe bẹ́ẹ̀ ní yàrá kàwé. Ṣé a ṣe nǹkan? Ṣé a ṣe nǹkan kan? Ṣé a ṣe? Ó mọ̀. Àmọ́ ti ṣe nǹkan. Àmọ́ ti ṣe nǹkan. A ṣe nǹkan. A ti ṣe nǹkan. A ti ṣe nǹkan. tá a ti bẹ̀rẹ̀ sí ní sáré kiri rèé tá à ń tojú bọlé aláwo lọ́tún tojú bọlé aláwo lósì wípé kí aburú má ṣe Babádé àti èmi pẹ̀lú nítorí ìròyìn dẹnudé tá à ń gbọ́. àwọn ìlà ọmọ alẹ́gbọ́n lọ́mọ ẹ̀wọ̀n ọjà yìí alẹ́ alọ́mọ ẹ̀wọ̀n ọjà rọ bíbí alákẹ́dùn ọmọdé alágbẹ̀dẹ òrìwọ̀yà ibi ó gbéra ọgbà ìmúdègbí ibi ó gbéra ọgbà àwọn dáhùn ibi ó gbéra ọgbà lọ́lẹ̀ lérè ire. ẹ̀rù ó dá ìfòyà ó dá ẹ má dẹ́rù bọ́. ire lórí ifá àyẹ̀wò. ìdí bí ìdí ọ̀bàrà bí ọ̀bàrà ọba torí ogun wáyé òòṣà òfìdí ìdà fúnkà òòṣà ọba fìdí ìdà fúnkà a ní bẹ́ẹ̀ gbogbo ọmọ aráyé lórí kége kége adíáfọ́mọ tuntun jòjòló eléyìí tó lóun ó ṣọkọ ọ̀yá òun a kì í ṣe o èèwọ̀ bí bá bí ní abẹ́ èké wò. ẹ wò ẹ dákun ta ló já èèwọ̀ dẹnudẹnu yìí. Rárá kò sí àmọ́ bàbá Ifájánì àwa kàn ń ṣèwádìí nípa ọ̀rọ̀ dẹnudẹnu. ìwádìí lásán ni. Bẹ́ẹ̀ni. ìwádìí lásán ni ẹ jẹ́ ó jẹ́. ẹ má lùfí o ẹ má lùfí o dẹnudẹ o. nítorí ẹrù ni ọmọ jẹ̀jẹ̀ bí ọba wù ọrọ̀ wọ̀ ikú ni kì í ṣàrùn ọ̀rọ̀ dẹnudẹ. bẹ́ẹ̀ bá rù ú ọrùn ọwọ́. ọ̀rọ̀ dẹnudẹ. ikú ni kì í sí sáànù. bẹ́ẹ̀ akànwádìí lásán ni. bẹ́ẹ̀ bá ṣèwádìí ẹ mọ̀ ṣèwádìí. èyí ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá owó ìmọ̀jú ìjà. ọ̀rọ̀ dẹnudẹ ọ̀rọ̀ dẹnudẹ. ẹ ṣeun bàbá ẹ ṣeun wọn òdúṣe ẹ ṣeun. Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín ọmọ ọmọ olóko lẹ́yìn ọjà dín ọ̀sàdẹ́fà ẹni mi ló dọ̀wọ̀ mọ̀ pé eléré mọ̀ bọ̀ ọ̀tún lọ́làjókòó ọmọ kínkín tí mẹ́rin fan itọ́ ló ní ọ̀sọ̀ ọ̀tọ́ ire. wò ó kú dín ire. awo ló kéré Ifá mi ò kéré
ìdí ọ̀bàrà ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ bá ti gbọ́ lẹ́nu babaláwo àkọ́kọ́ ni. Ó ní ìdí bídi ọ̀bàrà bọ́bàrà. Ọba ò torí ogun wáyé, òòṣà òkè ò fídà fúnkà, òòṣà ọba fídà fúnkà ọba fi bẹ́rí gbogbo ọmọ aráyé. Adé afọmọ tuntun jòdùlú tó lóun ó sọkọ ìyá òun, a kì í ṣe o, èèwọ̀ bàbá bẹnẹ àbèké wò dẹnudé kọ kú. Ikú ni kì í ṣàrùn máa ń rù ú lẹ́rù, báwúláwọ̀ funfun òyìnbó bá ru ọrùn ọ̀wọ́ bẹ́ẹ̀ ni. A pàdé aláwo kan, bàbá yìí fi wá lọ́kàn balẹ̀ wípé kò sí ohun tó máa ṣẹlẹ̀. mo mà tó rí ọ sí òsì ní mo rí ọ àbí mo rí ọ sí òsì. ọ̀rọ̀ àjọsọ wa náà ló mú mi wá ṣe é rí mi ò fẹ́ kẹ́ ẹ fi ẹ̀kọ́ tanná fún mi mo fẹ́ kẹ́ ẹ rántí pé orí ńlẹ̀ mi mo rí yàn fi rìn wọ̀ lóyè. bẹ́ẹ̀ni. ó sì dàbí ẹni wípé àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ fẹ́ sọ fún mi lórí ọ̀rọ̀ orò dẹ̀nùdẹ̀ bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ ní sọ ó ṣeé ṣe kí gbogbo ìjà mi ó di àjàdíjú kí n má sì rí nǹkan kan mú bọ̀ láti bẹ̀. ọ̀rọ̀ tí wọ́n gba òbí ọ̀ ní ìpàdé ìbánisọ̀ àdébà fún ọ̀rọ̀ ìgbà fún iṣẹ́ àgbẹ̀sì tí ó gbọ́dọ̀ pamọ́ fún wọn. ọtí bí nìyẹn lórí ọ̀rọ̀ ìwò ìṣẹ̀lẹ̀ rẹ̀ àdékọ́lọ́ bá fún ó ti ṣàlàyé fún ọkọ̀ òsì fún ẹgbẹ́ olùdẹ́nu wọ́n pa yìí lọ́wọ́ rẹ̀ wọ́n fún òru orúkọ fún ọjà òru tó kọjá ògbógi bí ẹni jẹ láti fi sáwọn ọdún sẹ́yìn ẹni ìjọba tó ti wà. ṣùgbọ́n nígbà táwọn ọ̀rẹ́ ti lọ yìí àwọn àgbàgbà pé yọ yí kan kúrò látara rẹ̀. ewé rẹ̀ ò pé mọ́ wọ́n ti sọ di mọ́létí kò sí gbogbo tí ẹ bá lọ lè ṣe ń bẹ òbútù bẹ́ẹ̀ tẹ̀ ni. kí lẹ rí. òbútù bẹ́ẹ̀ tẹ̀ ni. láti bí 20 ọdún sẹ́yìn báyìí kò sí tí ń jẹ́ òrò dẹnudẹ. tẹ́ ẹ bá wọn mẹ́kàn tẹ́ ń fòyà kò sí kankan bẹ́ẹ̀ mo sì ti sọ fún ọmọ ní kó fọkàn ara rẹ kó fi balẹ̀ gbogbo tí mo sọ fún ọ yìí kò yẹ kí n sọ fún ọ mo rí kò yẹ kí n sọ fún ọ wọ́n sì sọ pé ọ gbọ́ lẹ́nu mi. àmọ́ àdó ìbọn ó di kákádì kúkú bí ẹni tó ń lọ sójú ogun èwo wá ní ti tàwọn tí wọ́n ń fi ojoojúmọ́ kúkú ìbọn lórí ọ̀rọ̀ orò dẹnudẹ. purọ́purọ́ kó kú sójú eérú síkàsíkà kó nà sí sáàrò ọjọ́ tó lóòótọ́ bá kú ọ̀run alákejì ní lọ sọ̀rọ̀ àwọn tó ń kú àwọn babaláwo orò dẹnudẹ àwọn ni wọ́n yìnbọn pa wọ́n. láti dáàbò bo orò dẹnudé ká lè bá rò pé orò dẹnudé ní ń pààyàn kò yẹ kí n sọ fún ọ sọ rí pé àṣírí tó wà ń bẹ mo ti tú fún ọ wọn wà lọ gbọ́ látẹnu mi wọ́n mà sínú kọ́ sì mà sọ́kàn ọtí bá bọ̀ dáhùn ó ṣe rí nù mo rí ìwọ̀n. ọjọ́ méje pé bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́sàn-án pé pẹ̀lú kò má sí nǹkan kan tó ṣe bàbá dé.
Tani. Mo rí o. Mo rí ó ṣòro ọ̀gànjọ́ kí ló wá. Ó ní yọjú sí ẹni. Nǹkan ò ṣe mí. Nǹkan ò ṣe mí náà. Nǹkan ò ṣe ọ́. Òní lọ́jọ́ 10 nǹkan ò sì ṣàwá méjèèjì. Kàlí mo pọ̀ bọ̀ mi. Kò sí ní kankan. Ìdí nìyẹn o tí mo fi bẹ̀rẹ̀ sí ní fọn rere. Ìbéèrè tẹ́ ẹ bi mí wípé kí ló dé tí mo kó àwọn obìnrin ìlú jọ. Níṣe ni wọ́n kàn fi orò dẹnudé kó wa sínú àgò lásán. Wọ́n wá ń parọ́ fún wa. Wọ́n ń yàn wá jẹ. Èmi ò sọ pé káwọn obìnrin ó má bọ̀wọ̀ fún ọkọ wọn o. Torí pé ariwo tí àwọn kan ń pa ni wípé mo rí yòó sọ pé káwọn obìnrin ó máa rọ́kọ wọn fí. Kò rí bẹ́ẹ̀. Èmi ní tèmi gẹ́gẹ́ bí ìṣe àti ìwà mi. Ó dára kí obìnrin ní iṣẹ́ tiẹ̀ lọ́wọ́ ká sì bọ̀wọ̀ fún àwọn ọkọ wa. Ṣùgbọ́n bí oró dẹnudé ṣe ń mú obìnrin, ó yẹ kó máa mú ọkùnrin náà pẹ̀lú. Eléyìí ló mú mi lọ bá kábíyèsí wípé kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ oró dẹnudé. Ni wọ́n bá sọ pé mo ríyùn ó ń fòòró ẹ̀mí kábíyèsí, mo ríyùn ó fẹ́ tùlù mọ́ kábíyèsí lórí. Èmi ò fòòró ẹ̀mí kábíyèsí o, bákan náà mi ò sì tìlù mọ́ wọn lórí. Ìjà òmìnira ni mò ń jà. Ẹni tí ò bá kúkú gbọ́ tẹnu ẹ̀gà anẹ́gà ń pa àtó. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ yànnà náà ọ̀rọ̀ yìí fún wa, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí. Oríṣiríṣi ọ̀rọ̀ náà ń sọkùnrin nílùú. Inú mi wá dùn wípé ẹ tan ìmọ́lẹ̀ kedere sí gbogbo nǹkan tó wà ńlẹ̀, wípé kì í ṣe pé ẹ kàn ń jà lásán, ṣùgbọ́n ìjà àwọn aráàlú òun lẹ̀ ń jà, pàápàá jùlọ àwọn obìnrin, wípé ẹ̀tọ́ tó bá tọ́ sí ọkùnrin ó tọ́ sí obìnrin náà. Èmi á wá padà lọ, máa lọ sí iléeṣẹ́ wa ìwé ìròyìn Bójúrí láti jẹ́ kí gbogbo àwọn ènìyàn, kí gbogbo ìlú, kí gbogbo aráyé wọ́n gbọ́ ìdí èyí tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe, wípé kì í ṣe pé ẹ kàn ń ṣe lásán, ẹ fẹ́ ẹ ń ja ìjà ẹ̀tọ́ fún àwọn obìnrin ni. Nǹkan tó bá tọ́ sọ́kùnrin ó ń láti tọ́ sí obìnrin náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún àsìkò yín. Ọlọ́run àbọ̀ á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè, à máa rí yín pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé mo rí. Ẹ ṣeun, dúpẹ́. Dẹnudé kò kú, ọrọ̀ bàbá yìí gan, ọ̀sán pọ́n gbọ́nrín gbọ́nrín, èrú kàdàrí gbọ̀ngbọ̀n, ọkùnrin kó bí ojú kó, ó pèké sílé, ó pọ̀dàlẹ̀ sí jù, ojú kó rẹ̀ ó pàtọ́jú, ọkọ̀ ìjà tẹnu gbọ́njò. Àwọn aráàlú Ìlàdé gẹ́gẹ́ bọ́wà ti gbọ́ núùtàn wípé nígbà tí òkú pọ̀ tí àwọn ọmọ ìlú ń ṣèṣekúṣe táwọn ìyàwó ìlú ń ṣèṣekúṣe tí wọ́n dẹnu dé kó kú tó ń ṣeṣẹ́ rẹ̀ bí iṣẹ́ ní àwọn bàbá àwọn àgbà náà lọ́hùn-ún ni wọ́n mú odindi ìgalà tí wọ́n wá fi rọ̀ ẹ́ wípé kó dákun kó dábọ̀ kó fi èdè nú pé kó gbé pẹ́sẹ́ kó gbé pẹ̀sẹ̀ ìyún làwà bá lóbi di wípé àwọn afẹ̀yìn ọwọ́ tàn wọ́n jẹ tá à ń dàbí ọgbọ́n wípé à ń sọ̀rọ̀ dẹnu dé fún wọn ṣùgbọ́n tó jẹ́ rọ́là ń pa. Nítorí àti mọ̀ pé àwọn ọmọ wa ò lè ṣe kí wọ́n má ṣẹ̀ṣẹ̀ kúṣe. Àwọn ọmọ bíwò yóò lè ṣe kí wọ́n má ṣẹ̀ṣẹ̀ kúṣe. A sì fẹ́ kí ìlú ọ bàjẹ́. Ṣùgbọ́n ọba wa tuntun tá a ṣẹ̀ jẹ. Alákìjà tìlú Adébáwọ̀dí. Ó ní ká sápadà lórí èṣù. Ó ní ká sápadà lórí èṣù. Ó ní bá ṣe ń tẹ́lẹ̀ kò ṣe rí. Olódi dandan kó nù rẹ̀ orí ohun tí ẹnìkan ò rí rí. Ẹnìkan ló gbé ìwọ ọrùn ẹlẹ́nudé dìde ká gbé ọ dìde. Àwọn bẹ̀rẹ̀ báyìí. Ibikíbi tó bá wà kọ́ tàtí wẹrẹ. Tó ń tàtí wẹrẹ tẹ̀kú délé. Akọ́sí bàbá kì í gbẹ́kú ọmọ ẹ̀kọ́ máa tàtí wẹrẹ.
dìde. Ìdí bí ìdí. Ọ̀bàrà bí ọ̀bàrà. Ọba ò tó ní ogun wáyé. Òòṣà òbí ní ìdà fúnkà. Òòṣà ọba bì ní ìdà fúnkà. Àbí bẹ́ẹ̀ gbogbo ọmọ ayé lórí kéké. Kéké. Bí abọ́mọ tuntun lè lòló. Tó lóye sọkàn ìyá òun. A kì í sọ̀rọ̀ èèwọ̀. Bí bá bí ni abẹ̀kẹ́ wò. Ẹni bá ṣe ń tẹ́lẹ̀ kan òṣèré kojú rẹ̀. Ó rí ìbéèrè tó ń sọ̀rọ̀ rí. Ojúmọ́ tí mọ́lọ́yẹ̀ tuntun là, ọjọ́ ń gorí ọjọ́ ẹnìkan ó mọ̀. Onídìí àná la kó máa múra, ìpinnu ọ̀la ló máa tún ọ̀la ṣe. Ojúmọ́ tí mọ́lọ́yẹ̀ tuntun là, ọjọ́ ń gorí ọjọ́ ẹnìkan ó mọ̀. Onídìí àná la kó máa múra, ìpinnu ọ̀la ló máa tún ọ̀la ṣe. Òbíríkìtì ayé yí padà, iṣu paradà, iṣu dìyàn. Àná làgbà o, ọmọdé lónìí, ìpinnu ọmọdé ló máa tọ́jọ́ iwájú ẹ̀ ṣe. Nínú gbogbo ẹ̀ pátápátá, mo ti pinnu pé ire lèmi máa rí. Wọ́n rí ẹkún, mo rí ayọ̀, wọ́n rí korò, mo rí adùn, wọ́n rí òkúta, mo rí iyùn, mo rí yòó, mo rí yòó, mo rí yòó, mo rí yòó, mo fi ìlò ṣọ́ oge, mo rí yòó. Ẹ bá mi pè kí n gbọ́, mo rí yòó, ẹ pè kí n gbọ́, mo rí yòó, ẹ pè kí n gbọ́, mo rí yòó, obìnrin wà wá wówó, aláyípadà ire, ó kéré ọgbọ́n ó kéré, ó pọ̀ lọ́gbọ́n ó pọ̀ ní òye, ó pọ̀ ní òye ó pọ̀ ní ìmọ̀, ẹ̀rù ò bá akọni mi, ẹ bá mi pè ó, mo rí yòó, akọni obìnrin. Ojúmọ́ tí mọ́lọ́yẹ̀ tuntun là, ọjọ́ ń gorí ọjọ́ ẹnìkan ó mọ̀. Onídìí àná la kó máa múra, ìpinnu ọ̀la ló máa tún ọ̀la ṣe.